anything. So kò sí tí mo lè fi ṣe program. Èmi mo ní sí àgbẹ̀yìn àbọ̀rọ̀ mi yé nísìn àtàárọ̀ mo ń bá tó laptop mi níbí báyìí mo ń tú gbogbo brain mo ti tú gbogbo brain palẹ̀ mo ti tú gbogbo brain palẹ̀ pátápátá. Mo á kọ̀ pa àwọn ọmọ Yorùbá nation tí máa ń sọ fún pé mo mọ̀ nípa kọ̀ǹpútà wọ́n lè máa rò pé lọ́ọ̀dì mò ń paná pé ẹnu mi máa ń dùn bí àjàkàrà ni. Ìyẹn mo á nó da kí n lè prove ẹ̀ fún yín pé iṣẹ́ tí mo kọ́ nìyẹn èyí tí mo mọ̀ ṣe nìyẹn kó tó di pé Ọlọ́run arrest wa. A máa ń tún kọ̀ǹpútà ṣe ni iṣẹ́ tí máa ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Gbogbo inú ilé mi báyìí mo ti da gbogbo ẹ̀rú nígbà yẹn. Ojoojúmọ́ níyàwó mi máa ń tidy up nígbà tí mo jẹ́ kí inú ilé gbádùn. So màá dẹ̀ open phone line kájọ máa engage tabarẹ́ tó fẹ́ pè kẹ́yìn náà máa kọ́ bó ṣe ń lọ. So nǹkan kan nìyẹn máa ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé nǹkan kan nìyẹn máa tún máa ṣe. Ìyẹn láyé sọ fún ọgbọ́n yín pé àwa níṣẹ́ ọwọ́ tá à ń fi ń jẹun tẹ́lẹ̀ o Yorùbá nation náà ohun Ọlọ́run ló kọ́ arrest wa mọ́lẹ̀ ni o. Mo ní tí mò ń ṣe tẹ́lẹ̀ tí mo fi ń jẹun èyí ni mo fi ń jẹun gangan lélẹ̀ nígbà yẹn. Àwọn èèyàn ra kọ̀ǹpútà lọ́wọ́ mi second hand àbí ká ta tuntun fún wọn ìyẹn la ṣe lọ ṣí kọ̀ǹpútà shop nígbà yẹn. But sometimes other things pops up as well, but àṣà àdúpẹ́ fọ́lọ́run. tó bá dẹ̀ ń ṣiṣẹ́ báyìí o gbọ́dọ̀ make sure pé má gbomi sẹ́gbẹ̀ẹ́ o. tó bá ti da omi sórí kọ̀ǹpútà in tó ń dún tátátá lójoojúmọ́ òun lélẹ̀ in ta fi ń pariwo lórí Yorùbá nation now Yorùbá nation. Nígbà tá a bá dẹ̀ ti rówó ra tuntun ìta bá nínà la máa service àbí kílẹ̀ ní mo wé èèyàn mi tá a bá ti rówó ra tuntun ìta bá nínà la ṣe máa service la máa manage. So mo fẹ́ upgrade ẹ̀ so mo ní láti increase hard drive yẹn kàn fún mi ní problem ni ojoojúmọ́ ló ń shut down tí bá ti ń ṣe program. Ó ti lọ́dún mẹ́ta náà ó ti lọ́dún mẹ́ta so ti need láti upgrade. So iṣẹ́ yẹn ni mo ń bá lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Atẹ́gùn yẹn lẹ́yìn fẹ́ níta rẹpẹtẹ. So iṣẹ́ yẹn ni mo ń tú gbogbo ẹ̀ kalẹ̀ báyìí. Mo á pẹ́ content kan táwọn kan máa fi ń jẹun náà lélẹ́yìí. Àwọn èèyàn wà lórí YouTube tẹ́ pé n tó post ni tó fi ń jẹun lójoojúmọ́ àwọn engineer. Èyí tó bá wá mọ̀ wà wá gbé YouTube sẹ́gbẹ̀ẹ́ wà á tún máa fi kò yẹ nísìn wà á máa fi kọ́ṣẹ́ lórí pé mo ti tú ní tí mo fi ń pariwo sí gbogbo àgbáyé nìyẹn. Sórí mo ti tú rí ẹ̀ wálẹ̀ mo ti tú gbogbo brain ẹ̀ bí ṣe fẹ́ tú brain Nàìjíríà nìyẹn. Waris Jinadu kí ló ní mo wí àwa ní oríṣiríṣi screwdriver tá a máa fi tú Nàìjíríà a máa tú Nàìjíríà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní máa tú gbogbo ẹ̀ palẹ̀ pátá èmi ni máa tú Nàìjíríà máa tú pátápátá. Ó lọ ń ṣe engineer ó wá ń ṣe POS irú jágbajàgba wo nìyẹn ìyá mi Abọ́sẹ̀dé Rachel ẹ̀ka sọ́mà ìwọ student ó lọ ṣe agriculture ó wá ń wọ̀ ọ̀kadà káàkiri ní Nàìjíríà inú ẹ̀ wá ń dùn ó ní o ti ṣoríire èmi mo ní sí àgbẹ̀yìn sẹ́ẹ̀ lórí ìrìn àjò yìí oríṣiríṣi method ni mo máa fi ṣe program mi. Àfọ̀njá TV ọmọlúkà kínní nìyẹn àlùkà báwo ni ẹ má wọrí tá bá ti gba Yorùbá nation màá máa bá yín tún gbogbo kọ̀ǹpútà yín ṣe màá dẹ̀ máa ṣe mídíà mi lẹ́gbẹ̀ẹ́ màá máa fi paṣú. Mo fẹ́ ra laptop tuntun ní tí mò ń ṣe tẹ́lẹ̀ nìyẹn èèyàn mọ̀ tẹ́ ẹ̀dá kankan mọ̀ yìí. Odindi business ni mo ní tí mo operate ní bíbáyìí a fi ń ṣe tún kọ̀ǹpútà ṣe tún gbogbo ẹ̀ ṣe màá tún brain ẹ̀ sórí gbogbo screwdriver ìgbà ìyàwó mi máa ní gbogbo inú ilé mi
kọ̀mpútà ni laptop mo mọ bá ṣe ń tún mobile phone ṣe but laptop èmi àti wà látà install bla gbò torí pé mo ti tú palẹ̀ torí brain box ẹ̀ lélẹ̀ brain box Alienware mi n tó ń dún tátátá n tẹ́ fi ń gbọ́ Koiki Media nìyẹn so mo fẹ́ order nǹkan kan lé lórí ìwọ tó kọ́ṣẹ́ ọwọ́ ní Nàìjíríà báwo ló ṣe fẹ́ máa survive tó bá sí electricity a máa lọ tan generator ṣé kí n á máa tan generator kí n máa fi ṣiṣẹ́ wọn ní máa ní kí ló ń ṣe mí ládùúgbò aláǹ sọ fún yín pé Nàìjíríà gbádùn kò ń ṣèlú gbogbo nǹkan ló need service Nàìjíríà need service ẹ̀fẹ́ ka service ẹ̀ sórí dust sórí gbogbo dust yẹn nísìn mo gbọ́dọ̀ clean ẹ̀ kí n tó wá dé padà wọn kọ́ fẹ́ ṣe program wọn ni ìjọ làwọn fẹ́ service kí ni ìdá bá ń ṣe program aláti àsìkò àwọn ọjọ́ kan wà wàá fàyè sílẹ̀ wàá service wàá ṣe servicing so kí ni Waris sọ ní location 9 intellectual terrorism impact on Yorùbá brain ọmọ Yorùbá ó lọ sí school ó wá lọ ń dín àkàrà lójú títì ìwọ tó yẹ kó máa bá wa ṣe bá ṣe fẹ́ send satellite lọ sí space ó wá lọ ń dín àkàrà òun dídùndù irú jágbajàgba wo nìyẹn ìwọ náà máa bó ṣe ń lọ ìyẹn la ṣe ń sọ fún yín pé a ní kẹ́ ṣe sùúrù ẹ jẹ́ ká bọ́ kúrò nínú jágbajàgba tó ń pè Nàìjíríà ṣù a ní Nàìjíríà ń ṣe country èmi fẹ́ kẹ́ máa deal nǹkan báyìí sórí in tó wà nílé Ifẹ̀ tí wọ́n fẹ́ máa kó jáde tó ń pè ní lithium battery yẹn lélẹ̀ olùṣe eléyìí go find work do wèrè bàbá ẹ kò ní dá fún bàbá ẹ eléyìí tí mò ń ṣe nǹkan eré ni mò ń ṣe. Who be your guy talking? Tàbí guy yín tó ń talk ṣàtìkù unicorn mi pẹ́ látìkù ṣàtìkù ń sanwó fún mi ni eléyìí ni go find work do bàbá ẹ ni kó lọ find work do èmi níṣẹ́ tí mò ń ṣe ọmọ àlè olórí burúkú somebody àwọn ọmọ òṣì àwọn ọmọ olè 419 ní gbogbo wọn ó náà kíní kan suya sport wo ló ń ṣe Nàìjíríà 419 ní gbogbo yín kíní kan mi pẹ̀ látìkù èmi fẹ́ kí gbogbo ẹ dàrú ni mo fẹ́ kátìkù jà kí Tinubu jà kí Peter Obi jà kí gbogbo ẹ dàrú kí Nàìjíríà pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ ó ní kí n fine ìyá àbínú ó ní ìyẹn ní kí n fine work do wèrè ó dẹ̀ dóhun ṣe suya sport ẹ bá bèrè pé mo ló ti ṣe suya sport bí ẹran èèyàn ló fi ń ṣe suya ọmọ àlè Pastor Mo kí n jàre ó ní kí n find job àbẹ́ ẹ̀gbọ́n mọ́ àdẹ̀ ó ní go and find a work go and find something to do wèrè mo ń ṣe media mo ń ṣe technology gbogbo yín tẹ̀ ń ṣe technology tí tẹ́ ẹ̀ ní nǹkan tẹ́ ẹ̀ níná tẹ́ fi ṣe Ismail go báwo ni jàre a ní Nàìjíríà ti báyé yín jẹ́ òṣìṣẹ́ Nàìjíríà ti disturb gbogbo brain yín ẹ lè ronú fúnra yín àwa la láti máa bá yín ronú tí bá gbèrú machine fún yín nísìn yahoo lẹ́ máa fi ṣe ẹ̀yàn máa lè ẹ máa fi jalè ní bẹ́ẹ̀ ṣe máa hack account àwọn èèyàn labroad lẹ́ máa wá ojoojúmọ́ lẹ́ ń send email sí wa log on this account sign in ojoojúmọ́ lẹ́ ń pè wá pé ẹ ti send code kan sórí fóònù wa ẹ̀yin born bastard 419 ló kú Nàìjíríà yẹn gbogbo yín ti di olè àwọn díẹ̀ tó ṣì wọ́ òkè bẹ́ẹ̀ ni Nàìjíríà ti bà brain wọn jẹ́ ṣé ìwọ lè mọ bó ṣe lè tó eléyìí ó ní go and find work to do wèrè tí ìbá find work to do nǹkan kí ló máa ṣe sí born bastard so ìwíwá yìí nísìn a máa ra mo ti rí lórí Amazon máa ra external hard drive 1 terabyte so nígbà tá àìtí lè ra tuntun so a manage ilé tá a ṣe ní torí iṣẹ́ tó sì fi ṣe pọ̀ so this is Nigeria mo kí Alhaji Idris salamu alaikum sir bàbá mi Kúnlé Ṣítà so Nàìjíríà lílé báyìí nísìn ọkọ̀ gbogbo yín papọ̀ now sórí nínú Nàìjíríà yẹn mò ń sọ pé ọ̀hún ní lánàá Ọ̀jájá the second wọ́n ní Chinese máa gbé lithium kí ló ń pè ní lithium battery àbọ̀rọ̀ bòye rí sí sórí kínní nǹkan kékeré kan ló wà níbẹ̀ sórí brain kan jẹ́ kí kọ̀ǹpútà yìí ṣiṣẹ́ Mr Theophilus mo kí n sà
gbogbo ẹni tó bá fẹ́ pè ẹ̀yin náà lè pè ẹ lè máa béèrè àwọn béèrè ó náà kò ló suya ṣé suya làwọn ẹgbẹ́ ń ṣe suya sport did you sell your ó ti ta bó ẹ ó ti dà bó ẹ ìyẹn ló ṣe wá ní kèmí lọ wáṣẹ tẹ bá béèrè pé ṣé suya tó ń ṣe yẹn ṣó wà hygiene ṣó ní health and safety kò ní health and safety ó kàn ń ṣe suya ni àwọn ọmọ tó dá kan mọ̀ now sórí wọ́n pe kinní kan ní chip laptop yìí ló ń pè ní iCore 7 kò yẹ ní sìn iCore 7 òun lélẹ̀ right ó wà níwájú ẹ̀ tí bá ṣe ó lè lọ switch on sórí òun ló ń pè ní iCore 7 tí bá gbélé fún ẹ tí bá fún ẹ lélẹ̀ wàláì in the next 3 years ó gbọ́dọ̀ fi make owó gaming machine ni sórí ẹ̀yin ọmọ tẹ máa mọ game play yẹn owó ni tó bá wà mọ̀ yẹn ṣe tó bá yẹ pé ìyá mi Abọ́sẹ̀dé mú kí tó bá yẹ pé you are into finance you are into kò sí nǹkan tó lè ṣe pẹ̀lú laptop yìí nǹkan kan dẹ̀ lèmi kàn fi ń ṣe ká ṣe Yorùbá nation kí n switch it off ó tún dọ̀la but iṣẹ́ tó ń ṣe bó ṣe wà gbà bẹ́ẹ̀ confam lórí yẹn computer àwa ṣì wà ní analog so ṣọwárí gbogbo àwọn processor the faster the processor the o mọ̀ kó dàbí ẹni tó ra Mercedes o lè fi Mercedes wé àwọn mọ́tò kan òun la ṣe ń sọ pé Nàìjíríà ti slow wa down too much ẹ jẹ́ ká increase the capacity ẹ̀ but ẹ lè increase the capacity in ti ok jẹ́ n fi kankan wọ́n nísìn jẹ́ n tún lọ gbé kankan wá kó lè bá mọ̀ pé ní sùúrù o àwọn tó mú kankan jáde nísìn ṣorélè ẹ̀rí wàhálà kó èkì pọ̀ àbí ṣorélè nísìn ṣorí máṣíìnì bó ṣe wà yìí iṣẹ́ tẹ́lẹ̀ máa ṣe ó yàtọ̀ sí iṣẹ́ tẹ́lẹ̀ máa ṣe eléyìí ló máa ń pè ní desktop bá máa gbọ́ desktop nígbà kan gẹ̀mú ní kọ̀ǹpútà yẹn ó máa ń tóbi gbàgà wọ́n ti wá ṣe kí ni wọ́n ti reduce ẹ̀ because technology ti dé bẹ́ẹ̀ so nídìí nǹkan tó tóbi bẹ̀m̀bẹ̀ mọ́ bíi tayé àtijọ́ what we need is just something that can work fast so and that's why we are saying that Nigeria is holding everybody's back. It's literally holding us back. It's not making us to progress. We are not moving forward. Àwa dàbí omi adágún bí bàbá Èkìtì ṣe máa ń sọ. Omi adágún kò lọ síwájú, kò lọ sẹ́yìn. Ó wà lójú kan. So the question is, how long lẹ fẹ́ fi wà lójú kan? How long? So when we are saying that we don't want Nigeria anymore, it's because it has failed everybody. Failure ní Nigeria. F9 ní F9. Òun ní Nigeria. Àbọ̀rọ̀ mú yẹn nísìn. F9 òun ní Nigeria. F9. Ọmọ tó ń pè ní F9. Kò pass kò fail. Òun lọ̀rọ̀ Nigeria. So a lè sọ fún yín pé a ti ní option mi. Bẹ́ẹ̀ni Mr. Theophilus supercomputer so ṣọwárí méjèèjì brand kan náà ni wọ́n Dell kan náà ló ṣe méjèèjì so eléyìí mo lè move around mo lè gbé káàkiri ṣọwátúwárí eléyìí because it's a gaming machine ó yàtọ̀ sí eléyìí so màá wá ṣàlàyé kọ̀ọ̀kan fún yín sórí mò ń gbọ́ pé owó Nàìjíríà ọ̀rọ̀ kí mo sọ láàárọ̀ ẹ̀ mo ń bọ̀ jẹ́ ń lọ sórí blog mi àwọn ọmọ mi náà ti. The question we should ask ourselves is, why is Nigeria not making money? We are not producing anything. We refuse to produce nothing. So every day you are waking up, you should be going to produce something. Cheap ni, something ni, you must produce something. But in a country where you are not producing anything, your currency will become as tissue paper. Currency yìí owó ló ń pè bẹ́ẹ̀ ní sùúrù. So the question is, ẹ fẹ́ kí Nigeria grow? Now, how do we grow Nigeria? Kémi ò ṣe banking and financing,
but mo ṣàmọ̀ nípa owó kéékèèké níwọ̀nba tí agbára mi tó gbé. So when we talk about, we want to make this money to be very, very important, but this money cannot be important if Nigeria is not producing anything. Nígbà kan a ti gbọ́ pé Odutola tires kìíní kan production during the regional government. We were producing a lot of things, and when we were producing those things, Nigeria was progressing under the Western region. But today, mo fẹ́ lọ mú blog yẹn wá. But today, the country is literally completely shut down. Okay, yeah, ulele. Nigeria naira owó yìí àwọn compete pẹ̀lú àwọn ìlú wo. According to the World Bank, mo kà níwájú mi níbí báyìí, the naira now among the worst performing currency in Africa, and we are meant to be the backbone of Africa. You can call in if you want to. The line is open to Studio 9. The studio number is +44 74 044 05917. And tó bá lè fi darapọ̀ mọ́ mi lórí TikTok, send message máa gbé yín wọlé. Ẹ jẹ́ kí n máa charge ilé because iná gbọ́dọ̀ kú mọ́ àwọn device tá à ń lò. Àgbọ̀dọ̀ máa ṣe program kí wọ́n máa múná lọ nígbà tá a sí Nàìjíríà. So nígbà tí mò ń tajà, so every day màá gbé client computer wá sílé, màá fix ẹ̀ so that a lè ready fún client yẹn. Màá fún wọn ní timeline ìgbà tó máa ready. Mo lè ní ó máa tójọ́ mẹ́ta tó bá jẹ́ pé a máa ra part. Ìgbà míì a lè sọ pé 1 week. So èmi náà ti tajà nínú market for 10 years. Ó dàbí ẹni tó ń lọ sóṣòdì tó lọ ń tajà ni. So ó dàbí àwọn kan fi join wa lórí TikTok. Tó bá bú mi màá bú bàbá ẹ o, tó bá bú ìyá mi màá bú ìyá ẹ o. So tó bá mọ̀ pé o lè hold in tí mò ń ṣe ní bíbà, o ní láti jókòó sí báyìí o. Àwọn kan máa ń ṣe ìwòwò ara wọn. Ìbíbà a máa ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Mo rẹ̀ tí láwọn tó ti join mi àwọn panel. So ẹ̀yin panel mi ó yá ẹ jẹ́ ká máa múlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ tó bá fẹ́ pè wọlé náà nọ́mbà ti ṣí. So a fẹ́ kí Nàìjíríà kó grow. Òun ni dáhùn ìbéèrè. Báwo la ṣe fẹ́ yẹ kó grow? Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀gbọ́n mi K. Yes sir. Ṣé o ti rí nǹkan tèmi I'm sure pé ó máa agree pẹ̀lú mi pé some of those people it will take a long time láti develop cheap manufacturing company in Nigeria. Okay. You understand? Because it takes a long time. Government máa gather àwọn tó ní expertise. Yes, ẹ parọ́. It might take about 3 years or 5 years. But ó possible àbí? Mo ní but kò ń ṣe tó possible, ó possible. Ṣèbí Amẹ́ríkà, àwọn Nàìjíríà ló gbé Amẹ́ríkà dúró náà. Dúdú ló ń gbé Amẹ́ríkà dúró, so not that we cannot do it. Tó bá ti lay foundation, tó bá ti bribe àwọn tó ní expertise, tó ní brain Amẹ́ríkà yẹn pé aṣọ millions of millions fún yín, ẹ ṣàwá help teach àwọn ọmọ kéékèèké tó wà ní Nàìjíríà tó jẹ́ ní brain. Kò dẹ́ ṣe pé àwọn ọmọ yẹn ò ní brain, wọ́n ní brain but wọ́n ní ìdẹ tó máa nurture brain yẹn. Thank you, Koiki. So my point is this. So at the moment, in order for us to make our currency go up a little bit, okay. I want to criticize here every time here. Yes. A lè tà wọ́n náà. Ibola máa tà wọ́n sí. Àdúgbò ni máa tà wọ́n sí báyìí torí Ọlọ́run. Ẹ má ẹ̀ka tó ta ọmọ Yorùbá fún China. Wọ́n máa ní kó ìtàn yàn ní kúrò ńlẹ̀. Wọ́n á ní kó ìpínlẹ̀ tó lọ tà á fún China. Àgbẹ̀ wọn kúrò ní Nàìjíríà ní nà. It's not everybody. People Hausa gbogbo wọn. You know, so I have said before. On the more serious. Yeah. Nigeria tó bá ní pé a lè àwọn tó ní tó wà intelligent. Yes. Ju omi lọ. Kọjú pé because population is very important. Okay. Ń pé Igbo wà lọ́dọ̀ wọn, Hausa wà lọ́dọ̀ wọn, Fulani wà lọ́dọ̀ Yorùbá wà lọ́dọ̀. Okay. Then just like the EU, everybody our contribute to the central government. Okay. But wọ́n ní òfin wọn nílẹ̀ tí wọ́n, you understand? So olúkálùkù operate
because European countries 27 olúkálùkù wọn operate but ní center wọ́n sì padà wá sókè láti jọ máa ṣe. Yes, because the reason it was so bad because when you look at the EU system, Yes. okay, now China is now massive. So tó bá jẹ́ pé àwọn EU country yìí wọ́n sọ pé àwọn wà individual nations. The bargaining power of those individual nations against China will be diminished. Okay. So the China buffet trade, it has been said many times, even though that useless president of Kenya, Ruto, has said it. Okay, but it's a betrayal. If everybody gather together, okay, the buffet confront to China. Yes. The buffet negotiate. The Yoruba nation buffet negotiate with China and saying Nigeria no man negotiate on behalf of Yoruba people, not making Yoruba law negotiate on their own. Yes. Okay. So because if that were to happen, when Yoruba nation go to negotiating with China with their population, one also say, okay, then we are going to go to the Igbos. They will play us against each other. Okay. We have to think about this thing very deep because there are consequences. We are clamoring, let's go. Yes, Nigeria is not working, but there has to be a system that we can devise to make it work. It is possible for us, for those ones who are smart enough, to sit down and think about possibility and impossibility. You know? Possibility and impossibility. Yes. Because I can see it. The population of Yoruba nation cannot deal with China. Likewise, Igbo nation or Hausa or Fulani nation. How many millions? Like China is there about 1 billion people plus? Okay. You know, the market is huge. Okay. The EU are still able to have a negotiation around them. But if we have that nation as we are clamoring for, and then automatically we are still within the Africa as well, so we can still use that as the bargaining chip, because as it is right now we have 56 if not 54 African countries. So having that Yoruba nation, then having a strong Africa that can then work like that EU, then so you know. Because I think the problem is the Africans are not working enough, to push that narrative. Láti lucky demands one, because irú tí EU tá ń sọ lánàá nísìnyí ẹran kan sọ nípa electric vehicle. The EU is now concerned pé it looks like China kò fi máa flood ọ̀dọ̀ tiwọn. So wọ́n fẹ́ control, wọ́n fẹ́ manage, but ní Africa is not working because ẹnu Africa ò kò. I mean, to be able to. Because interference ti pọ̀ jù. The people that are in power in Africa, they are puppets. Are thieves and they are slave traders. Oh no, mo sọ they are puppets. Yeah. Puppets ni wọ́n. They are unable to. You see, I want to rule. Yeah. It's not that there are people like that in China, but more for only chance. There are people like that in the EU, but more for only chance. So kí ló dé táwọn fún wọn ní chance is because we still have some set of people that needs to go. Táwọn yẹn bá ti lè lọ. Wọ́n máa lọ gbọ́dọ̀ ní lọ ṣé wọ́n ní kú mọ́ ní ẹ̀gbọ́n mi ó kù díẹ̀ rí jàre. Ìjà yẹn máa pọ̀ rẹpẹtẹ. Wàláì ìjà yẹn máa ṣe kí ni ó máa pọ̀ rẹpẹtẹ. Ìyẹn là ṣe sọ fún àwọn tó wà nílé pé we must be united to be able to defeat them. Bẹ́ẹ̀ ṣe wo ní sì ṣe Tinubu náà ó fẹ́ ṣe jù bàbá ẹ̀ gan lọ lọ́jọ́ iwájú. Tẹ́yìn ò bá mọ̀. You see, so in that aspect, èmi ti sọ nǹkan kan but
mo fẹ́ sọ lórí platform ẹ̀ Oh yeah. because TikTok won't suspend me because of Oh yeah. what I was saying. Oh yeah. But there are ọwọ́ àwọn èèyàn àwọn tó máa understand nǹkan tí mo fẹ́ sọ ọwọ́ àwọn èèyàn ló kù sí ṣé wọ́n fẹ́ dìde. Àbọ̀ tí fi dìde. Wọ́n ti fi dìde nígbà tẹ́ni tó ń ta súyà sọ pé kémi lọ wáṣẹ́ ṣé súyà ló yẹ kó máa tà wèrè. Àwọn ẹgbẹ́ wà níbi tó ti ń jẹun gidi tó ń decide price the gold àti gas àti kinní kan àti insurance. Mọ̀ pé insurance àwọn ọmọ small boys ló ń decide fún gbogbo alágbàáyé. Tó bá ti sọ pé iye báyìí ní insurance èèyàn ni gbogbo a máa san àwọn dẹ̀ máa lọ máa ń champagne £15,000 ó náà ń ta súyà ọmọ àlè ṣé súyà ló yẹ kó máa tà. Wait. You see, there was a time people argue pẹ̀lú yàn kan. I know more argue pẹ̀lú yìí. And yes, ó ń ṣe comment, so ó ń insult me. So mo wá bring it up. Mo wá bá sọ̀rọ̀. Mo fi example fi yé. Ó wá get the point me. Ó wá calm down. Because òun ò mọ̀. Ignorance ló ṣe. Okay. Òun ò mọ̀. But èmi mo lè bí loud. Bó ṣe ń bú mi yẹn mo lè bínú sí kí n bú kí n insult ẹ̀. Ó máa realize pé kò make sense pé kí n máa insult ẹ̀ because the more tó bá ń insult ẹ̀ the more ló máa fún ní ammunition. To be say pé màá lù ẹ́ you know something like that. Pé mo wá calm down mo wá reason pẹ̀lú ẹ̀ and he was able to reason with me. I understand what I'm saying. Oh yeah. Just like when mo wà lórí reply to me on Twitter. Okay. Mo dẹ̀ pa sọ̀rọ̀. Ó ń bú mi èmi náà bú padà. Pé mo wá ọjọ́ kejì for about 3 days. Lẹ fi bá sí fúnra yín. Then mo wá calm down mo wá send the message it's a reasonable message. Ó wá interact pẹ̀lú mi pé yes one pitch wá against each other. Wọ́n jẹ́ káwa mẹ̀kúnnù ká máa bá. Wọ́n mọ tán ṣe náà ìkà lọ́ fi ń ṣe náà wọ́n ká máa bára wa jà lójoojúmọ́ bí ìgbà tẹ́ pé èdè ni. So bọ̀bọ́ yìí tí ó send the message yìí sí. You know that you are fortunate that you have on your phone you can have unlimited data. Bẹ́ẹ̀ni. Tó bá yẹ kó kúra fóònù ẹ̀ you can even buy a cheap phone. Kódà mo mọ̀ bí ẹ ti gbọ́ program tí mo ṣe láàárọ̀ yìí kódà mo ti wo 1 hour program kan tó yẹ pé ẹlòmíì ò lè wo 1 hour yẹn torí pé íńtánẹ́ẹ̀tì ò jẹ́ kó wò nípa blood pressure àbí kí ni mo ní mo tẹ̀ wò láàárọ̀ yìí. You know. Data in Nigeria ó wà very expensive. tó ń ṣe kékeré. So láti máa sọ pé òun fẹ́. mo wo program kan what causes high blood pressure ẹlòmíì ò lè wo program yẹn nítorí pé ẹ̀ ní internet but n tó máa ṣe yín láǹfààní ni. So èèyàn gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú wọn. Sometimes. A máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Láti ní sùúrù and those people that. Ọlákúnlé mo kẹ́. There are many people in Nigeria pé wọ́n ní láti ní sùúrù láti educate wọn because it is not their fault really. Kò sí electricity kò sí láti charge fóònù láti ra data you know. Báwo ni ẹ ṣe máa lọ máa charge fóònù lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ pẹ̀lú 100 naira nínú ibi tí ilé ayé dé nísìn irú ayé wo nìyẹn a lọ máa charge fóònù pẹ̀lú 100 naira. Until táwọn èèyàn bá dìde kí Nàìjíríà kó tó lè tòrò. Ó dá ká máa wò bí ọmọ àdìdá bọ̀ ní dìde ẹni tó bá fẹ́ pè náà ẹ̀ náà láǹfààní láti pẹ́ ṣé gan ni bàbá mi dáàdì wa Ìfẹ́ Olúwọ́ ní Kóìkì leave them o àwọn tí wọ́n ti oúnjẹ gidi how do you expect àwọn tí wọ́n ti jẹun gidi how do you expect them to think straight àwọn ló máa jẹ ìyà tó jù ẹ̀mẹ́ ẹ̀ka jẹ́ kọjá ìyà tó jù o Jákolúṣọlá ẹ̀gbọ́n mi dáadáa àlọ́rà tó sìn àdúrà gbà ìgbọ̀nyìn white garment church ẹ̀gbọ́n mi ẹ̀ka sọ̀rọ̀ nípa náírà wọ́n ní Nigerian naira ìyẹn owó yìí wọ́n náà ó wà lára àwọn the worst performing currency kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀. As you have said earlier, Koiki, but don't just pay in order for you to generate foreign currency. Bẹ́ẹ̀ni sà.
a gbọ́dọ̀ ní kọ̀ọ̀kan tá a máa exchange táwọn èèyàn outside Nigeria tó need. Okay. But in Nigeria a ṣe nǹkan kan kò sí nǹkan tá à ń tà. Tí America fẹ́ àbí tí UK fẹ́. You see what nǹkan tí mi fẹ́ jẹ́ investigate pé kí ni nǹkan tá à ń trade pẹ̀lú Great Britain gangan. Kí ni nǹkan tá à ń trade pẹ̀lú Great Britain? Yeah. Ọ̀rọ̀ ńlá nìyẹn o. Kí ni nǹkan tá à ń trade? I won't lie to you. Ọ̀rọ̀ Nàìjíríà ó sú mi. Àníjẹ́ kó sọ wa. Nígbà mo rántí pàtó mo kékeré tí mo lọ sí school. I enjoy Nigeria. Lálọ́ enjoy ẹ̀ gbogbo náà ni. Ní tó ń jẹ́ káwọn èèyàn máa lọ́lé náà nìyẹn. But there are some people that are in their 20s and 25 years old. Yeah. Tí wọ́n mọ̀ bí Nàìjíríà ṣe rí in the 70s. Ìyá mi Eunice Erama. And I would say early 90s a bit. In Nigeria you were okay. Yeah. But àwọn yẹn wọ́n mọ̀ it's just this suffering nìkan ni wọ́n mọ̀. Because if you know what Nigeria was and what Nigeria should have been, the anger would be a lot. Now wọ́n compare wa pẹ̀lú South Sudan, Burundi, Democratic Republic of Congo, Kenya, Zambia, Ghana àti Rwanda. Wọ́n náà wo Nàìjíríà. Tẹ́ bá ti ń dárúkọ wo Nàìjíríà ẹ máa dárúkọ àwọn ìlú yẹn. Kọ́ tẹ̀ fi South Africa àtẹ̀sí pẹ̀lú South Africa mọ́ báyìí. Koiki, Sir. I want to tell you a prediction. So the mo ṣe video kan. Nípa Tinubu. Okay. Kí before the Lekki massacre kó tó ṣẹlẹ̀ ni. Mo predict exactly nǹkan tó ṣẹlẹ̀. But mo predict pé outside ilé ẹ̀ ló máa ti ṣẹlẹ̀. Èmi ò sọ pa Lekki. Fóònù gbọ́dọ̀ wà báyìí ẹ̀gbọ́n mi Jack Olúṣọlá ẹ fi sí báyìí. Not bad. And now let me tell you another prediction to my next 2 or 3 years. Tí Nàìjíríà bá ṣọ́ra. Okay. Nigerians will be trooping all the way to Burkina Faso, Mali for work. Láti lọ ṣe kí ni ẹ? Láti lọ ṣiṣẹ́. Koiki. Mark my word, nǹkan tí mo ń sọ yìí. Ṣé pé àwọn èèyàn máa fi Nàìjíríà lẹ̀ láti lọ Burkina Faso nǹkan kan lọ wáṣẹ́? Wọ́n máa surpass wa very soon. Nǹkan tí mò ń rí tí mò ń kà, the president of Burkina Faso, those 3 countries yẹn. Bẹ́ẹ̀ni. Inú wọn mọ history, inú dẹ̀ ń bí wọn. Ìyẹn bọ̀bọ̀ Traoré yẹn, bọ̀bọ̀ 35 years old yẹn. Inú ń bí bọ̀bọ̀ yẹn pé báwo la ṣe gbàgbà kú bàbá yìí náà. Then gradually, Putin is reaching out to countries because yes, ẹgbà eléyìí o, ẹ wá máa ní eléyìí o, but ẹ máa ṣiṣẹ́ léyìí wà. But wọ́n ṣe nìyẹn. Okay. That's what it is. That is irú àwọn yẹn. They will bring somebody who is able to read contract agreement. You see, Nigeria. When Nigeria wants to, but this is what I believe, that when they want to sign, mo kí Queen ẹ káàbọ̀ mà, Queen Dr. Felix P ẹ káàbọ̀ mà, mo ń gbádùn ẹ̀gbọ́n mi. When Nigeria want to sign a trade agreement, negotiate trade agreement, I don't think it takes up to a year or 2 years or 3 years. So I can fine tune it dáadáa. I think it only takes about a couple of months. Okay, so should we be concerned then with a lot of should we be concerned because láàárọ̀ tí mo jí, like I said, mo wo Zumbiru Kandijam kìíní yẹn mo fẹ́ Zunguru. That's about $1.2 billion project. Àmàyáwó yẹn lọ́wọ́ Exim Bank money, China Exim Bank. Mo ń bọ̀ ẹ̀jẹ̀ sáré ka kọ́mẹ̀ntì Prince Elijah wọ́n ní Gbadebo wọ́n ní Koiki well done. Our people are blindfolded. They don't have international experience and exposure. People that have gone out of this country will understand better what you're saying, the truth. Mo fẹ́ padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ẹ̀ṣẹ́gan ni Queen Dr. ẹ̀ṣẹ́gan ni mà. Coming back, a ṣì ń sọ̀rọ̀ nípa ẹ̀nà àwọn èèyàn máa wà forced láti kúrò lọ sí other countries láti lọ fi survive. The question is, we are saying that there's some work being done
within the capacity of each of the states. But in reality, ẹ̀ ń sọ̀rọ̀ long term, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń predict. Should we say that this prediction is going to be right, or I can nítorí pé inú ń bí yín pé bí nǹkan ṣe lọ Nàìjíríà tẹ gbádùn tẹ jayé táwọn kan tẹ jayé yẹn báyìí nísìn. We should be able to use what has happened in the past to gauge, to predict. Okay. As a continuation of yeyenes la ṣe. Step back a bit and take stock of where we have gone wrong. London wà lẹ́ni ó kàn tí ń tutù ni weather yẹn tí ń tutù. Even the youth, some of the youth are kind of they are too much of the wallowing in ignorance. So nǹkan tí mo sọ yìí pé Naija máa lọ sí Burkina Faso, it's not èmi ò sọ pé tìbínú. I am saying here as pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn tábà. So ẹ ti ń predict the future yẹn. Aziz ní mo kí Easy Dollar Aziz lórí YouTube ní, did you know that Nigeria can be producing the laptop battery? Ẹ tó bá mo tán pè ní laptop ẹ má parọ́ o lè má mọ tó ń jẹ́ kó máa dún tátátátá òun lè lè battery need the lithium láti fi produce the power tí a bá ti tàn tó yẹ pé tó bá lo charger mo gbádùn yẹn gbọ́ mi. There is nothing Nigeria will produce. Okay. When I was young, Nigeria were producing stuff, but àwọn èèyàn máa pè ní pé fake ni ìtàlóló dájú. Italian shoe. And now, couple of years ago, China was fake ni now China. Ẹ tẹ̀ lọ sí Turkey àwọn yẹn wọ́n produce wọ́n copy ju kí ló dálẹ̀ lọ gọ́ọ̀mẹ̀ntì wọn allow tó bá dé Turkey ní so lè ra Gucci jáde kò sí tó lè ra jáde mbẹ. tó bá dé pé Nigeria the reason tí China be succeed is because of authoritarian regime. Ben, definitely we can't rule that out. Imagine, see, in order for a country to progress ever, yeah, there will be massacre. There will be death. Wow. Okay. Nigeria is a massacre, but Nigeria will progress. Nigeria is a massacre, but could progress. China is a massacre. I don't want anyone to condemn it, but the truth has got to be said. I don't know if I watch it live. The Tiananmen Square massacre. Yeah, well, I mean, we've talked about it in one of our programs before. At this program, I can read. Sir. China ò ṣe nǹkan tí wọ́n ṣe. Wọ́n ní wà níbi tó wà nísìn. I am not condemning it, nor am I condoning it. I am sitting on the fence. Okay. America by the take over. Tó bá jẹ́ pé àwọn student yẹn tó ń protest bá àwọn fẹ́ democracy yẹn. Wọ́n succeed ni. America will eventually find a way to fragment China, weaken China with a weak government. Impose a president on China. Just like they did with Ukraine, because you're in a kokuro, what fellow me say. A lot of people don't know that. Mo wo video kan lórí DW News Network is a German news public broadcast. The headline was decoding Putin and seeing the Chinese counterpart. The blueprint for the new world order. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nínú ẹ̀ ká jọ wá tún ṣe analysis lé lórí ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. In the Kremlin, an important guest has arrived. The supreme leader of a rising superpower. Here to see an angry Tsar at war. Xi Jinping and Vladimir Putin showing the world that China and Russia are together.
So just to come back to you, I mean, China and Russia, can we literally say that they are changing the world order? Because it seems that the world order ta lò ní century kan ó ti fẹ́ change nísìn. America has always been the world order and the European country, but it seems now that China and Russia, they are working together to change the narrative, and we can say that because I mean, tabalowo BRICS is China, Russia, India, Brazil is trying to play, you know, àwọn sì fẹ́ wà láàrin àwọn West wọ́n fi lọ. Mò ń gbọ́ tí Erdogan àwọn Turkey òun náà fẹ́ ṣe meeting how to resolve the problem with Ukraine. Kí lẹ rí sí the new world order ẹ̀gbọ́n mi. Empire rise, empire falls. No empire lasts forever. Oh. You have your empire, you have the Soviet empire, you have the Ashanti empire. They always collapse. Roman empire. So American empire cannot last. No matter how much America has strategically tried to hold on to the empire, and it was. Okay, the British Empire as well collapsed. French Empire all collapsed. The British Empire run for about 200 years. Sir. Look on your comment section. Okay. Somebody said, you know, that the number one no big deal in going to the other countries to work. I want to talk to the guy. I hope Mayor is still on the show. He said no big deal. Yeah, I saw that. I saw the comments. Mayor. So in Nigeria, Burkina Faso that were enslaved. Let's face the fact, Mayor. Burkina Faso, Niger, and then the Mali or what, they were enslaved up until recently. Don't shake kékeré gan sef. Don't shake kékeré seriously. Colonialism. No, that is not colonialism. That is enslavement. Yeah. Develop. Nigerians don't independent. Yeah. Kí Nàìjíríà máa lọ sí Burkina Faso kọ́ máa lọ ṣe rubbish job ló máa ń sọ fún mi pé it doesn't matter, other people can go to countries to work. Yes. Did you know pé àwọn Ghanaians were migrating to Ghana and Nigeria to work but for wà kékeré? So you don't. Are you able to understand what we are talking about? Are you able to understand what I'm so? Burkina Faso, what para was France. They were ruling. I'm not sugarcoating this. They were slaves. Then in 3 years' time, go out pay back and go for with all the resources that you have and the brains that you have in your own country. Then we are in the giant of Africa. And you say you're please now, Mayor. Mayor, I don't know how old you are, and I'm sure I've said it just recently. Nigerians. Only you are downgrading your country. Kilo one country say my downgrade. Kilo one country. There's nothing in Nigeria. Nigeria was paying other countries salary, civil servant salary. Nigeria was. Ẹgbọ́nlé àárọ̀ iná. Báńkì ló ń yá àwọn state lówó láti fi san salary láti January títí di June ọdún yìí. Nigeria was going to pay out great when they were in difficulties. You understand the problem in Nigeria was? Wọ́n mọ̀ ìrọ̀rọ̀ àwọn èèyàn máa ń kọ̀ fi play those pranky tó bá tó wá sọ. Ẹni sọ ẹ̀gbọ́n mi ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí òyìnbó yìí sọ ẹ jẹ́ agbọ́n tó sọ. When this collapse comes, and it's going to come, we in the UK are going to need to have some serious reflection on mistakes that have been made, and especially our foreign policy in history. And we're going to have to rely
on these nations that we've been stealing from for years to deal with us, because we need them. We're not like Russia. We're not self-sufficient. Russia has its own oil, its own food, it doesn't have to import anything. It can survive without the world. We, a tiny little island, do not have that luxury. We need to import. That's why we've stolen so much shit in the history. So what happens, do you think, in the next decade as African countries are rising and getting more powerful, and the Western countries that had them under their heel for so long, like the UK where I live, are on the way down and their economies are collapsing? What help do you think we're going to get from those countries that are becoming more powerful? How do you think that the Africans are going to look towards the English with regards to trade deals and buying their uranium off them if we need to? They're not going to look too kindly, are they? Especially if there's absolutely no apologies whatsoever. And as far as I can tell, this country doesn't apologise for jack shit. And the reason it doesn't apologise is because if it apologised for the stuff that it's done, it'd have to start giving back all of the stuff that it's stolen. I've spent hours inside the British Museum. That place is an absolute... It's a treasure trove. It's incredible. And it's nearly all nicked. And we're going to have to, in the UK, in the West, really start looking at our place in the world and really start looking as to whether we really do value the things that we say we do. I saw somebody earlier saying, you know, this is what the West do. They just play pretend. It's no wonder the West now accept a man being a woman if he just identifies as one, because we in the UK have been identifying as a nation that is on the side of law and order. A nation that values free speech as it's censoring everybody. A nation that values freedom of the press and is a shining light and a beacon for freedom of the press throughout the world, whilst it's literally torturing the best journalists the world has ever seen in its capital. We say we are these things. Our government says them all the time. The diplomats are like that. But it's just all hot air. Nothing we do as a country backs up what these people are saying the country is. Nothing. I love my country, and that's what I want my country to turn into, to be. I think it's the most patriotic thing a person can do. But when I talk about these things, people call me a Putin puppet. They've been propagandised to such a degree. They don't know their allies when they meet them. And we've got some serious apologising to do in this country. To all of these nations that we have stolen from, to all of these nations whose leaders we've helped assassinate and overthrow, all of these coups that we've done around the world in countries just because we didn't like what they did. So we killed them and we overthrew them and we put in a dictator who created a secret service and was just brutal to the people in that country. We didn't care, as long as we carried on getting the oil. We're meant to be a country that cares about these things. It cares about truth and honesty and justice. This country prides itself on the UK justice system. Well, there's no greater injustice in this world right now than the imprisonment of Julian Assange, and we're the ones doing it in the UK. And to all those people in Africa, rise up. I'm in the West and I'm fighting for you. And I tell you, we really are. The people in the country, the people in the UK, the people in this chat in the UK who know the truth, we're on your side.
We want our country to be the things that it says it is, and it's clearly not. And I really do wish to see the rise of Africa in my lifetime. I would love to see it. And we're seeing at the moment the rise of Russia and China. I'd love Africa to go with that as well. But this is not good for the West, especially if we carry on. Well, that is the first one there. I'm going to come back to my brother. Mayor Wole, so let's invite him to join the chat as well. There's another one, but I'm going to come back to you. We've listened. I'm going to try and see if I can. I mean, the worry is I don't want to bring these videos on my YouTube and it brings it down. Hello. Adúpẹ́ fọ́lọ́run sọ ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Okay. There are a lot of our people don't trade. Bẹ́ẹ̀ni sà. And we have some Nigerians that are doctors, lecturers, and all that. Tẹ́tẹ́ mọ̀ pé Nàìjíríà ń pọ̀ ní Níjẹ̀ gan sef. Sierra Leone, Ọ̀pọ̀ ní Níjẹ̀ gan. Bẹ́ẹ̀ni. And they are earning. Àwọn tó ń ṣiṣẹ́ ìjọba ni mo mean bẹ́ẹ̀, they pay them in dollars. Wow. Yeah. Wow. Because they are in foreign country. Okay. Yeah. So economy try láti sọ ní. When this collapse, Like the cost. when this collapse comes, and Ẹ máa sọ̀rọ̀ mò ń gbádùn yín. Like the cost. Tí à ń debate, tá à ń jà. Ẹ má bínú ìrun asiri kan ló ń kí yẹn. Bẹ́ẹ̀. Àdúrà gbà ẹgbọ́n sókè sà. Ipe kí everybody. Okay, mo wo documentary kan lánàá. Mo get to know pé Monaco ní France is a country on its own. Wọ́n ti ẹ̀ tí wá ní airport. Tó bá fẹ́ fò, wọ́n sì máa lọ sí France ni. Wow. Ṣẹ́gẹ̀t. Àgbọ̀yé sà. Population wo ju bí a bí 3 million. And they are living their life. About 5 countries like that ní Europe. So, èmi believe pé the problem we have in Nigeria ni wípé ká máa debate lójoojúmọ́. Bá ṣe lè everybody ṣe lè wà lórí ọwọ́ ẹ̀ in peace tí ò ní sí crisis. Okay. Because I feel the country is too big for a person to rule. Okay. Because of the way we are. Okay. So tí bá gbọ́ yín dáadáa sà. So even if it was a restructure, ẹ̀yin ò bá ti prefer pé ká tẹ̀ wá restructure ká lè manage ẹ̀. Mọ̀ kó wọ́n wà níta ni wọ́n dẹ̀ tọ́ wà wà nílé gan wọ́n ń kírun níta. Kí ló máa ṣe Nàìjíríà lọ́wọ́ àná? Ojoojúmọ́ ló ń pèrún ní gbogbo agbègbè. Tó bá ti window orú máa mú o ẹ náà kí ìyàwó yín máa sọ pé ẹ̀ ń gbọ́kọ̀ ìkì o. Tí bá gbọ́ yín dáadáa Mr. Mayor ẹni kólúkálukú wà lórí ọwọ́ ẹ̀. Okay, which is almost the same point of either self-determination, restructure, or even tá bá tẹ̀ sọ pé 2014 kan fàbí lásán lọ́ba tẹ̀ ṣe á sì make impact. But in the process tí Nàìjíríà ṣe ń lọ yìí aṣíwájú ló wà níbẹ̀ kò sí bá ṣe fẹ́ sọ ọ̀rọ̀ Nàìjíríà nísìn tá à ní sọ̀rọ̀ aṣíwájú. Kí lẹ̀yin rò pé bí nǹkan ṣe ń lọ yìí do you think or kí n tẹ̀ jẹ́ kí n má think fún yín kí lẹ̀yin rò kó fẹ́ ṣẹlẹ̀ báyìí with the way things are going in Nigeria kó tó di pé kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni sà. Àfàìmọ̀ to my own kìíní o. Kọ́ má jẹ́ pé aṣíwájú yìí ló máa jẹ́ last president. Ṣé pé ń rí bẹ́ẹ̀? Mo fọ́ sí ẹ̀ bẹ́ẹ̀ in my own opinion because tó bá di let's say I don't know tí Ọlọ́run bá fún ọ ní health tó dáa. À ń gbàdúrà ẹ̀ lójoojúmọ́. Ó lè lo 8 years. Àgbọ́yé sà. Tó bá parí 8 years yẹn ṣé Haúsá ló máa tún bọ́ síbẹ̀ ni àbí Ìgbò? Ìgbò ò ní bọ́ sí òun ẹ má tẹ̀ dárúkọ Ìgbò àti sideline Ìgbò ó ń padà lọ sí north ni ẹ̀gbọ́n yìí rẹ́rìn ni àti sideline Ìgbò àfi tá a bá ń parọ́ fúnra wa Yorùbá ní gbogbo wa àti sideline Ìgbò. We keep coming back to the same problem. Yes now wà á lè tọ́ba sideline wọn kún ọ lè sideline wọn forever.
ó dà ẹ jẹ́ kẹ́ ẹ̀gbọ́n mi ké ẹ̀yin náà gbé láti bẹ̀ ẹ jẹ́ kẹ́ ẹ̀yin náà kẹ́ bá òmíyọ̀ sọ̀rọ̀ àgbọn náà òmíyọ̀ àní òmíyọ̀ kan ni o kò dẹ̀ ń ṣe òmíyọ̀ eléyìí o ó yẹ gbọ́n sókè ẹ̀gbọ́n mi ké ẹ bá mute mayor kí ké bá yín sọ̀rọ̀ ó yá ké ẹ̀gbọ́n sókè. ẹ jọ Koiki jọ jẹ́ kí n bí mayor. wọ́n ń gbọ́ yín àwọn sì wà pẹ̀lú wa. Okay, mayor bí Nàìjíríà ṣe rí I don't know how old you are you happy? A little bit happy. No, I'm not happy. I'm not happy. In a short sentence, I'm not happy. ó dà pé kí ògbọ́n ọ̀kọ̀ọ̀kan sọ lẹ́ǹkan bí a kí n bá yín bí ariwo tó ń wá láti tẹ̀ mọ̀ pé mi ń gbọ́n ohun ẹ̀mọ̀ pé muslim lèmi èmi máa ń gbọ́ gbogbo nǹkan bí ṣe jẹ́ muslim àti christian tó máa ń ṣàdúrà gan máa gbọ́ mayor ti sọ pé lẹ́ǹkan pé center yóò lè hold ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín wọ́n ní center yẹn ò lè hold ó ti tóbi jù so question tẹ́ tún bí wọ́n yẹn pé ṣé wọ́n like nàìjíríà èmi rò pé wọ́n like nàìjíríà o bí alátọ̀dọ̀ yín nìyẹn o tẹ́ ẹ bá gbọ́ wa o ẹ bá mute mayor ẹ bá mute ntí mayor sọ ni pé Nigeria is too big wọ́n ní kò sí any problem tíyàn bá lọ ṣiṣẹ́ anywhere which is true anybody can go anywhere so argument tẹ́ fẹ́ mú lẹ́ǹkan yẹn ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ but ntí mayor sọ ni pé presently Nigeria ti tóbi jù and báwọn ṣe ń wò báyìí báwọn náà ṣe ń fọ̀ sí ẹ̀ ó ṣe ṣe kó jẹ́ pé Tinubu ló máa fẹ́ jẹ́ the last president but ẹ wá tún ẹ béèrè question mi lọ́wọ́ wọn. Yes, Koiki, I said that earlier. In Nigeria, we can know everybody don't know more. Okay. But I have like a Nigeria that only backup what Igbo have negotiate with China, Nigeria, back Igbo. Yeah. You have negotiate with China. Yeah. Nigeria back Yoruba. See, I was about to negotiate with China, you know, because the population will be there to face China. Okay. So we are still on the same point, but I think the worry about the wrong mayor mọ̀ pé lélẹ́yìn wà lẹ́ bá ti ń ṣe fàájì lọ bó tẹ̀jẹ̀ omi náà lẹ́ mú bẹ́ẹ̀ náà ṣe ń jẹ́ pàtí ẹlòmíràn máa wọ́ndà pé Koiki eléyìí ló tún mú yìí oríṣiríṣi ló mo mú kó ka àtìyàn kan sẹ́yìn mẹ́sẹ̀ sí mi military ni bàbá ẹ̀ wà ó ní Mr. Koiki ewu tún lélẹ̀ tẹ́ pò yìí mo ní oats ni ó ní kan bẹ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn mo ní wheat lásán ni iron ni milk lásán náà ni ẹ má rò pé nǹkan gidi ni ẹ̀gbọ́n mi mayor ilé lẹ́yìn wà the fear àwọn èèyàn nípa pé kí Nàìjíríà kó dá dúró àbí kó pín àbí kó ṣe kíní kí làwọn èèyàn máa ń sọ gangan tẹ bá jọ jókòó pẹ̀lú àwọn colleagues yín. àgbọ̀yé sà. motive everybody fẹ́ nìyẹn ṣe rí tí Nigeria government wọ́n bá lè take courage kọ́kọ́ call fún referendum. ẹ̀ka ti máa sọ kíní lórí program yìí ìgbé ká tiẹ̀ wo mind àwọn èèyàn. ok mo kí yàrá Fatima Mustapha. ẹ ti gé ẹ̀kọ́ tí mò ń sọ sà. pé kọ́kọ́ fún referendum. yẹ pé kí làwọn èèyàn tiẹ̀ fẹ́ kí tiẹ̀ lọ fẹ́ gan. but mayor ilé lẹ́yìn wà ṣe ẹ feel pa àwọn politician tèmi bí a politician tó la ọmọ ìtì lè sọ ẹ ṣọ́ pa àwọn politician tèmi wọ́n ní zeal yẹn láti make irú such push. problem ta ní náà nìyẹn ìyẹn ló jẹ́ pé problem ta ní náà nìyẹn because àwọn ordinary people citizen ló fẹ́ irú bọ̀bọ̀ òyìnbó tó sọ̀rọ̀ yẹn sí. bẹ́ẹ̀ ni sà. gbogbo nǹkan tí mo gbọ́ tẹ play yẹn they are not in support of their government. so wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń ṣe kékeré ìyẹn làwọn kí lè bọ́ àwọn òyìnbó yẹn tó jọmọ òlu wọn because ojoojúmọ́ ni wọ́n ń support wa. ṣé wọn bá wọn náà kì í ṣe gbogbo wọn náà náà support gbogbo nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì wọn ń ṣe. ẹ parọ́. ló ṣe rí lọ́dọ̀ wa ní báyìí náà. okay so the thing is now kó tó di pé mo jẹ́ kí Mr. Dennis wọlé one more question mayor ẹ ṣe gan ni fásitì tẹ̀ ń fún wa yìí. oya Mr. Mayor bá mute tẹ́yìn bá ti sọ̀rọ̀ so that because there's a script there ṣẹ́gbọ́n nǹkan tó sọ kéè. Yes, I'm hearing you. ṣe fẹ́ respond sí. No, you talk. You were talking. All right, yeah. I think the question tọmọ Yorùbá wà worried ni pé a gbọ́dọ̀ lo ọgbọ́n Yorùbá láti jẹ́ kí kinní kó má lọ di bí ìjà tá a máa fi lọ
but tẹ́ bá wá ní Tinubu ni the last person ọ̀nà wo lẹ fi ìpá àwọn north máa fi gbà pé kí Tinubu jẹ́ the last person kí lẹ́yìn rò báwo lẹ ṣe rò pé ó máa bọ́ sí tí Tinubu máa fi jẹ́ the last person mayor náà ó yá kéè ṣe sọ̀rọ̀. ó dàbí wípé correct me if I'm wrong o Mr. Mayor bí n pé Yorùbá àti Igbo are demanding for independence from the Fulani ṣé mo wà okay láti sọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Why not? I mean, okay, so in terms of anything, pé bí wà tẹ́ pé a fẹ́ demand the right wa lọ́wọ́ tiwọn. Yes. And which is wrong. But nǹkan tó bó ṣe that is how it looks to me. Ẹ jẹ́ kí Mr. Mayor sọ ọkọ sọ̀rọ̀. Okay, all right. Ẹ má bínú Mr. Mayor Nigeria lọ́wọ́ so it could be network, it could be there's a lot of things. Ẹ má factor. Ẹ gbóhùn sókè Mayor. Ó tún wá bẹ́tà nísìn kí lẹ ṣe sí nísìn ẹni sùúrù Mayor kí lẹ ṣe sí ẹyàn kankan kúrò ní ẹ plug kankan tẹ́lẹ̀ ni. Ẹ bá má lò ó dàbí ìtẹ́ pé ìtú ẹ̀rà lójú ẹlẹ́gba àdágége lọ́wọ́ ọmọ Ìgbò wọ́n ti gbá yín under bridge ojoojúmọ́ ìyàwó yìí máa bínú pé ojoojúmọ́ lẹ lọ́n rà ẹ má lò ó mọ́ next time. Ẹ bó ṣe wá clear nísìn ẹ fẹ́ kí mọ́mì máa gbọ́n nǹkan tí mo sọ ẹ bá ń kí mọ́mì nínú ilé ó yẹ gbóhùn sókè ẹ dẹ̀ dẹ́rù bàbá látẹ̀ nǹkan ṣá àyà mi tẹ̀ ń já pé kó má lọ explode wá sínú ilé mi. Mayor nǹkan tí mo sọ ni pé I don't know maybe you heard me before pé nǹkan tí mo rí bí Nàìjíríà ṣe ń lọ ni pé Igbo àti Yorùbá wọ́n dìmáàndì lọ́wọ́ Fúlàní pé àwọn fẹ́ gba òmìnira ṣé mo wà ráì láti máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn. bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Ṣé wàá gbọ́ béèrè tèmi bí yẹn Mayor mi fẹ́ kẹ́ bá mi dáhùn yẹn ká tó wá gbé Mr. Dennis wọlé. problem àwa méjèèjì ni wípé àwa tá à ń tajẹ́ followers à ń rí i pé a fẹ́ gbòmìnira àwọn dídá àwọn tá a rán tó ń represent wa àwọn ò rí bẹ́ẹ̀. So ṣé báwo la ṣe máa wá jókòó pẹ̀lú wọn because a fẹ́ jókòó pẹ̀lú Yayi ká jókòó pẹ̀lú gbogbo governor senator. ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ mi ṣe rí o tí nǹkan bẹ́ẹ̀ bá máa bẹ̀rẹ̀ á bẹ̀rẹ̀ láti bí ábí community. Okay. Community leaders bíi bóyá landlord association ọ̀dọ̀ àwọn baálẹ̀ ọ̀dọ̀ àwọn ọba ọ̀dọ̀ àwọn olóyè náà máa pe àwọn tó wà lókè. Kó tó wá lọ sókè. ọmọ yín o nǹkan báyìí báyìí náà láwọn fẹ́ o kí lẹ fẹ́ ṣe sí o. Okay. tó máa fi dé ọ̀dọ̀ òkè lọ́hùn ìyẹn aṣíwájú lókè okay bí àyẹn ni ẹni sùúrù ẹ̀jọ̀rọ̀ àwọn ọmọ ti fẹ́ dé ìmọ̀lẹ́dé alright ẹ má bínú èmi mo disconnected ó ti padà ó dà Mr. Dennis ẹ bá wa gbé láti ibẹ̀ yẹn mò ń bọ̀ ẹ̀yẹn ni kí princess. The reason tí irú kan báyìí ò lè ṣẹlẹ̀ ni pé ní Nàìjíríà a ṣe nǹkan tó ń pè ní democracy nǹkan tó bá pé à ń ṣe nǹkan tó ń ṣe ló ń pè ní democracy ṣe ni just like you now Mayor wá sọ pé o fẹ́ dìbò o fẹ́ contest fún senator on the basis pé tó bá dé ibẹ̀ wàá demand pé referendum fún Yorùbá nation. Then àwọn èèyàn tó bá fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn wàá dìbò fún wọn. But now because Nigeria is a basket case, I'm sorry to use that word, you cannot get in. Do you understand? Yeah. All right. Even though tó bá dìbò fún ẹ táwọn èèyàn bá dìbò fún ẹ pé okay Mr. Mayor ti sọ pé tí àwọn bá ti dé Àbújá wọn àwọn máa gbóhùn sókè pé Yorùbá fẹ́ gba òmìnira Yorùbá fẹ́ referendum. They will not let you come in there. You would not, even if the people vote for you, okay. So when you are, for you to have said, vote councillor, it's not going to work because Nigerians are not functioning that way. No, Mr. Koiki náà sọ pé ọ̀nà wo la lè gbé. Àwọn kan suggestion àwọn give so kò mí pé suggestion ẹ lè work. Mo máa dìde for the next 5 minutes
ní rí mi ní fẹ́dàdé but Dennis àti ẹ̀yin tẹ́ wà lórí platform lẹ́ẹ̀ máa run ẹ̀ ẹni sùn ẹjọ́ Mr. Mayor. pé àwọn Haúsá Yeah. kò nígbà kí aṣíwájú lọ fún second term. Mo ti wo press conference Àtíkù yẹn mo mọ tó sọ Mr. Mayor àti ẹ̀gbọ́n mi K àti Dennis mẹ́tẹ̀ẹ̀ta lẹ anchor program èmi máa dìde mo fẹ́ lọ pick nǹkan kan níta so just for the next 5 minutes so while I'm if not I máa ní láti pa gbogbo program kò necessary. So wọ́n ti ń complain báyìí pé gbogbo juicy position àwọn pé àwọn Yorùbá àwọn Southern ló ń fi síbẹ̀ so ṣẹlẹ̀ wọn pé Haúsá dẹ̀ rí àbí Fúlàní dẹ̀ ní government làwọn jẹ they can't live without the government so the complaint is very high. but nǹkan táwa mọ̀ ni pé nǹkan táwọn àgbàgbà Fúlàní nǹkan tí wọ́n ti ṣe tipẹ́tipẹ́ nìyẹn náà and bẹ́ẹ̀ ni ẹ ṣàṣẹ wọn pé tó bá ń ṣe nǹkan kò nígbà kan fẹ́ ṣe fóun náà padà. ṣojú nǹkan tó sọ ń sìn pé wọ́n lè gbà láti sọ àwọn pé kí Nàìjíríà ń gbé referendum yẹn wọ́n lè gbà ń gbé kí Nàìjíríà tún yẹn wọ́n lè gbà because they are looking at it pé if everybody goes then what is there for them? Are they capable? Are they because they very low harsh word that they are enjoying the mere fact that kó má jẹ́ ìyẹn ló máa mú solution kan tá à ń sọ yìí wá. but it's gradually now and the money inflation is high. Yes. We have the money there are lots of money chasing few goods. Again, I know how economics work. So eventually it will collapse. It cannot sustain itself. Yes. We can borrow. America, okay, you have to pay what the loan. It's just like you now. You go and borrow money from me. You want to buy a car. They will come a point that will ask you for my money now. So what are you going to do? If you put your house down as a collateral for that thing, my so there are things in Nigeria that basically not to guarantee one. IMF, they don't give nations money just pay on the basis that you're going to pay back. No, there is something that you have. She oil in you, she timber in you, from our mind to replace that money that they have given you. Not it time Nigeria. They completely sold Nigeria. And go to them bring Nigeria, Mr. Mayor. So one of the things to bring Nigeria to grow is owó táwọn èèyàn sell abroad. But Owó táwọn èèyàn sell from abroad. Yeah, go on. Ṣé sọ, ṣe rí owó tẹ́lẹ̀ sọ láti ẹ̀ka pọ́ìntì ni. Ṣé pẹ́sẹ̀ kan lé àwọn akọ́bìnrin lọ́wọ́ ara wa? Gíga ni ọpẹ́ láti wọlé mú kí ẹ sọ̀rọ̀ pàdé náà. wọ́n ti wà ń bẹ̀ ti pẹ́ wọn kan sọ̀rọ̀. Ọwọ́ mi gbogbo èmi ń tàpù lọ́wọ́ ni ẹ má bínú o. Sorry. Okay, sir. Ẹ sà, ìgbà tí gbogbo kí fún wọn ní signal gbogbo ẹ̀ là ń gbọ́. Ṣé ẹ rí sà? Ṣé ẹ rí nípa referendum? Ìmọ̀ òyìn àníìdí referendum Nàìjíríà. Màá dẹ̀ ṣàlàyé. Nígbà tí wọ́n ṣe amalgamation Nàìjíríà ní 1914 ṣé a ṣe referendum pé a fẹ́ papọ̀ zero kò sí. Nígbà tí wọ́n bá ṣe 1963 constitution ṣé referendum wà kò sí. Nígbà tí wọ́n ṣe referendum nígbà tí 1999 tí wọ́n gbé constitution wèrè yìí dé ṣé referendum wà kò sí. A dẹ̀ sọ pé a fẹ́ kó ní Nàìjíríà nídìí referendum. Brother, ṣe mọ̀ tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ history tẹ̀ka especially 1914 yẹn ṣe ló dàbí ọkọ àtìyàwó
tó fẹ́ marry ó easy àti múyàwó wọlé kò easy àti lé jáde. Ìyẹn ló lè jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba ọgbọ́n. Ìyẹn tàbá fẹ́ kí irú ogun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ṣé 1967 ni àbí ọdún wo ogun ojúkú ká má tún rí pìtẹ̀. Ṣé rí sà tá a bá lọ dúró sí bíbí ṣé rí sà tí a bá lọ dúró sí di referendum a lè sọ pé gbogbo ilẹ̀ Yorùbá sọ pé wọ́n support referendum pé ká lọ. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí wọ́n ṣe ìbò kan ní ṣé Amẹ́ríkà ẹ mọ̀ pé ìbò tí wọ́n ṣe l'Amẹ́ríkà ẹ mọ̀ pé Russia náà ti yí ìbò yẹn ṣá. No ṣe rí wọ́n ṣe máa bọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ṣe máa ṣe mọ̀ pé irú ètò ìfẹ́ sọ yẹn sì àwa kì í ṣe elédè kan ní Nàìjíríà ṣe rí tó bá sọ pé kán ṣe referendum yẹn nílùú numbers náà máa fi kà á wípé kí ni àwọn citizen sọ tó bá jẹ́ pé 200 million ní gbogbo wa tí èèyàn bóyá bíi over 100 million bá ti tí èèyàn over 100 million bá ti sọ òun ni abẹ́gẹ́ but lẹ́yìn náà tó bá parí bẹ́ẹ̀ mi ṣe rí táwọn òyìnbó ṣe ń ṣe tó lẹ́yìn tó bá parí irú arrangement yẹn àwa ìgbà yẹn náà ṣe máa pera ìyẹn tó wáyé pàtẹ́ serious bí táwọn òyìnbó àwa pera wa jọ ìyẹn gba àwọn leaders wọn á bára wọn sọ̀rọ̀ dípò òkè irú gbogbo gbèsè tá a jẹ irú owó tá a jọ yá as Nàìjíríà báwo la ṣe fẹ́ ṣe gbogbo màá fún yín pọ̀ tí kan mọ̀ tí tẹ́rí ọ̀rọ̀ referendum ohun tó kàn tá a gbọ́dọ̀ ronú sí dáadáa ká tó gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Náà kò tiẹ̀ lè ṣe é gbé ni tó ráwọn olórí wa ò ní gbà wá lápọn sọ nígbà yìí. Mo mọ̀ sàn ní àgbájọ ń sọ ni àwọn wá way out là ń fẹ́ǹsì. Ṣé rí way out tí a ní láìka kó ní Nàìjíríà ó easy bẹ́ẹ̀ kò tún easy the other way round. Ṣé gbogbo ibi tó jẹ́ backbone Nàìjíríà ilẹ̀ Yorùbá ló wà. Ṣé ibi tó jẹ́ backbone Nàìjíríà yẹn tó wà nílẹ̀ Yorùbá yẹn tá a lè ka bí ọ̀nà mẹ́rin márùn-ún tí a bá shut down in 7 days ọ̀la Nàìjíríà á pín. Òyìn sì bá yẹn bọ̀ dáàbò. Ẹ̀gbọ́n bàbá ẹ ṣàkíyèsí rí sọ̀rọ̀ tó sọ. Ṣẹ́tí ìmọ̀tẹ́ sọ yẹn. Tí a rí sà ẹjọ́ kan ẹ má sọ̀rọ̀ ní sùúrù sà. Nígbà tí wọ́n Fúlàní pé wọn ò kó oúnjẹ wá sísàlẹ̀ wọ́n stop ní Jẹ̀bà. Ẹ mọ iye gbèsè tó ń sọ pé wọ́n jẹ ní èwì kìngbà yẹn. Kí Yorùbá wá gbìmọ̀ kan sí pé a ò gba oúnjẹ kankan wá látọ̀dọ̀ wọn tó bá ti ń gbé wá ká máa dá padà. Kí làwọn máa jẹ? Ibi tí problem ta ní gangan nìyẹn pé kí la fẹ́ jẹ ìlú òjẹ́ ká Yorùbá ní ṣàǹfà. Wọ́n ní èèyàn fi ebi sínú ṣiṣẹ́ ayọ̀ ni a fẹ́ jẹun a fẹ́ gbòmìnira. Tí nígbà tí mo lọ kọ́ Ẹ yà switch on the light for me. Ẹ ṣeun. Nígbà tí mo lọ kọ́ tẹ́ ẹ̀lẹ́tíríkà a rí ní a week ọjọ́ mẹ́fà ní a week Monday to Saturday. Tí mi ò bá jẹ lọ ibi iṣẹ́ lè wíìkì láàárín ọ̀sẹ̀ bóyá ẹ̀kan ni màá jẹ lọ ibi iṣẹ́ bá lọ láàárọ̀ ó dá sẹ́wọ̀n alẹ́ kí n tó jẹ oúnjẹ láàárọ̀ láàárín ọ̀sẹ̀ bóyá ẹ̀ẹ̀mejì mo máa ń jẹ oúnjẹ àti gbadélé lálẹ́. Bẹ̀tí tí mo lọ ṣe mo fókọ̀sì lé lórí mi òru ebi tó ń pa mí. Ṣẹ́rìsà tí nígbà tí wọ́n náà ṣẹlẹ̀ tí It's my laptop. nígbà tí wọ́n náà fọlọ́ nínú crane ṣé wọ́n sọ pé ebi pa wọ́n sí. Why do you need to take it out? Because I need to service it. Mo gbọ́ ilé ọ̀sẹ̀ ti tẹ́lẹ̀. Was it not working? Yeah. That's it. Upstairs. Wọ́n ní ṣe ti délẹ̀ Mr. Dennis. Wọ́n rà pé nẹ́tíwọ́ọ̀kì Mr. Dennis ti lọ. Nǹkan tí Mr. Dennis ń sọ ni wípé àwọn ibi tó lead wa sí àwọn other region ní Nàìjíríà. Yeah. Ipe tá a bá shut it down, ipò máa easy láti ní self-determination tá à ń ronú sí. Irú Niger Bridge ká lọ já dànù. Okay.
but do we need to get to the any suru? Do we need to get to that stage? Kó tó di pé ìlú pín. That's what I'm telling him, that with Nigerian situation, it's not something that easy like that. Okay. I know that. Àwọn èèyàn ló sọ pé ká Ẹ ti jà. padà pa, ó yá ẹ máa ṣàlàyé lọ. Ohun tí mo sọ ni pé ṣé rí nígbà tó block ẹ̀ ń gbà pé kó jọ mọ̀ wá sí láti Jẹ́bà kó jọ mọ̀ dé ọ̀dọ̀ wa. Bẹ́ẹ̀ni, Tí a bá ní àwọn mo ti post video sórí IG fẹ́yìn tí a bá sọ lọ gbọ́n bẹ́ẹ̀. ó dúró tán. Yeah. Ṣé gbogbo táwọn pa pé Yorùbá nation gbogbo akọ́lù máa ń gba Yorùbá nation. A ní ìdíjú 1% tá a bá dúró tán. Ṣé tí a bá sọ pé ká pọ̀ wà láàrin Yorùbá nation gbà. Tá a bá sọ pé a dúró dé àwọn ọba kan wà láàrin Yorùbá nation gbà. Ṣé nígbà tó bá ń gbóná tó bá ń rí èkútú ẹ rí pé àwọn tó support ìgbà wá support ẹ rò pé Yorùbá value kìíní kan ẹ̀jẹ̀ Yorùbá ò láìkè ẹ̀jẹ̀. Yorùbá ò láìkè ẹ̀jẹ̀ pé kí wọ́n ta ẹ̀jẹ̀ yàn sílẹ̀. Ṣé rí ilẹ̀ tó ti mọ́ lẹ́ni yìí tá a bá yọwọ́ ilẹ̀ Yorùbá kúrò ní Nàìjíríà kò sí tó jẹ́ Nàìjíríà mọ́. Àwọn bíbù yìí dẹ̀ mọ̀ pé ṣé kò sí resources ní nóòtì ni gbogbo gold wọn ṣé wọn kì í wà resources tó wà ní nóòtì tí wọn ò sọ síta mọ́ yí ẹni. Ṣé tá a pè ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ tí wọ́n lè gba resources ẹ̀ kó tán wà lára ti tán. Ṣé tá a pè ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ nóòtì wọn á ti kúrò ní Nàìjíríà ti pẹ́. Okay, ẹ jẹ́ kí n bi mayor based on àwọn tí ẹ máa jọ engage ẹ ṣe gan Mr. Dennis. Tí a bá fẹ́ gba Yorùbá nation sàn, Yeah. a ní láti di ojú kan ká dì í pé a fẹ́ àṣìbò kan yìí tá a bá dì í tá a bá lajú èyí sí ìrẹsì láàrin. Mr. Dennis, question tí àwa gbé jáde ni wípé báwo la ṣe lè ṣe pẹ̀lú ìrọ̀rùn tí ò ní sí wàhálà. Which Ẹ̀dùn lọ́yà ẹ̀wọ̀n orí ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ránṣọ́ yìí kò rọrùn bẹ́ẹ̀ yẹn kò ń ṣe pé tó bá ṣẹlẹ̀ ó jọ ṣẹlẹ̀ náà ni òkú wájọ máa fèsì ẹni o. Ṣùgbọ́n ẹ yẹ ká fi nǹkan tó ń lọ lọ́wọ́ ní Sudan. the present situation. Yes, tó ń lọ lọ́wọ́ ní Sudan. Ṣé n get missing? Alright, mayor ẹ jẹ́ kí n tap brain yín fún kankan because ẹ mọ̀ pé báwọn yẹn máa ń sọ̀rọ̀ nílé ó yàtọ̀ sí báwa diaspora ṣe máa ń sọ̀rọ̀ ìyẹn ló ṣe máa ń ní there's a conflict of interest. Àwọn tó wà nílé in terms of the present administration expectation pọ̀ gan látọ̀dọ̀ present administration ìjọba tó wà níbẹ̀ nísìn especially from the southwest whether for bringing development to the southwest that's number one. Then full on the other side ṣé wọ́n believe pé this administration yìí ó lè pull that plug ṣé Bọ́lá Tinubu ní that capacity láti pull plug yẹn I'm talking now from those at home now èmi ò believe pé ó lè ṣe but ṣẹ́yìn fi pé àwọn tẹjọ́ ń sọ̀rọ̀ àwọn nǹkan tẹ máa ń gbọ́ ṣé wọ́n fi pé capacity Bọ́lá Tinubu ṣó ó lè pull down the plug of this country tá à ń pè Nàìjíríà. Yes. He's in charge. He can easily do that because they don't wear any sword. But that now depends to our own interest. Be careful. That's the repair. Go and get your iPad upstairs. Okay. All right. Agboye. Okay. Go and call your sister. The stew is there. Come and make her food. Go and call your sister for me. Yeah. Yeah. òun náà ló wà wájú mi confab 2014 òun lélẹ́yìí document ẹ̀ náà lélẹ́yìí. bẹ́ẹ̀ni. ìyẹn ni Jonathan ṣe sọ pé òun ò lè implement ẹ̀ because election mi lòun fẹ́ expect pé ó máa ṣe implementation ẹ̀ but àwọn ìjọba Buhari ò tẹ ẹgbẹ́nulé rárá tó fi ṣe tán. Okay. Yes, ìgbà tó ti parí confab. lè kó execute but ṣé wọ́n lè wá ṣe confab yẹn I don't know mo ń béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n tájọ wà lórí ètò ni so possible kan ṣe confab yẹn without the Senate. Yeah. ṣé confab yẹn gan Ọlọ́run sọ pé kọ́mọ̀ ìdílé tiẹ̀ kò lè bẹ́ẹ̀ Yorùbá. Okay. confab yẹn tọ́lá implement yẹn wà láyà á tún wọ́ọ̀sì sí ni kò lè bẹ́ẹ̀ wa. Okay. ṣé gbogbo ṣé rí into confab
Can you prepare the milk? Thank you. Yeah. Because in Jonathan don't respect gan lẹ́nu wọn ni gbogbo tó ṣe wá kò respect yẹ. Ẹjọ́ ń tàbá ní ká ṣe ìṣọ́ṣọ́ ní Nàìjíríà lẹ́ni tábà wọnú first ká ní àwọn sójà tó wà ní Nàìjíríà pé 1,000. 1,800 wá láti north 200 wá láti east. Can you put this back in the fridge? Ẹjọ́ ń tàbá ìṣọ́ṣọ́ ṣé àwọn ọlọ́pàá tó wá láti north ṣé àárín tí wọ́n sílẹ̀ Yorùbá ṣé à ń sọ pé kọ́ máa lọ. Ibo náà wọ́n fẹ́ employees ní north. So our food would wake up. All right. The current situation is quite daring. Implementation of this exit of Nigeria. Now, Baba Momeo, kí àwọn Yorùbá ń sọ nílé pẹ̀lú àwọn ọmọ Igbo, àwọn Igbo generally. Everywhere ti ṣe àwọn fún election ti lọ everywhere ti calm. Everywhere to come. Àwọn ìṣẹ̀lẹ̀ ni wípé àwọn Igbo àwọn ń bínú gidi gan kàn ṣe mọ̀. Everybody kàn ń sọ láàrin ara wọn náà ni pé gbogbo wọn ṣe sideline wọn. Ẹ̀ṣẹ́ wọn pé two things làwọn Igbo náà ń jà fún. Àwọn náà fẹ́ gba government. Ẹ̀wọ̀n tó fẹ́ independent. So it's more or less like gbígbà pé ẹ mọ̀ àwọn náà tún divide some areas láàrin ara wọn. But okay. Because àwọn Hausa ti mọ motive wọn pé àwọn fẹ́ lọ fọ́ gbogbo ẹ̀ ni. Okay. Ẹ̀gbọ́n mi Lọ́lá Súnkànmí ṣàlàfíà lẹ́wà. Now, in terms of the situation of the election seems to be is almost dozing off, whether we like it or not. I don't think any outcome will change Tinubu. Àwọn èèyàn ní kí lọ gbọ́n kan tàtíkù sọ mọ́ gbọ́n mo ti ka kan tàtíkù sọ. Okay. Anything that will remove Tinubu would definitely be the end of Nigeria. Yes. Ẹ ṣé gan-an ẹ̀gbọ́n mi K. Ẹ ṣé gan-an ni. Okay. Wá fi tẹ gbolé sí. Atiku fẹ́ fast judgment ni. Because any judgment tó bá jáde ní Supreme Court, that is the end. Mo fẹ́ ka tí Àtíkù tẹ̀ sọ ni ná. Because tí wọ́n bá dájọ́ pé Okay. Wọ́n Àtíkù sọ pé David Odoye ṣe dáadáa. Okay. You know. Lọ́wọ́. Go. Chief of Army Staff tó wà ń bẹ̀ sí ọmọ Yorùbá ni. Yeah. Ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀. Majority àwa la ní kó àtẹ̀ ní láti lọ 2 months àwa la ní tó juicy tó jẹ́ tó yìí tó jẹ́ juicy bí àwa Yorùbá ló wà ń bẹ̀ so a ní láti ṣe máa lọ sẹ́yìn. Báwo ló ṣe fẹ́ lè kúrò with immediate ẹ wo tí ìfá adájọ́ tó bá fẹ́ dá ẹjọ́ yẹn gan bóyá ó máa wọ bulletproof lọ sí kóòtù. Okay. All right. Ẹ jẹ́ ká gbé Mr. Lọ́lá Súnkànmí wọlé ẹgbọ́n sókè my brother lọ́wọ́ṣọ́ no lọ́wọ́ṣọ́ ètò ni ẹ sà. Ẹ ṣé gan-an ẹ̀gbọ́n mi bàbá K a tún máa ríra later. Ẹ ṣé gan-an ni sir, thanks so much. Ó yá Lọ́lá Súnkànmí my brother gbóhùn sókè. All right, so Mr. Mayor make statement kan wọ́n sọ pé tí wọ́n bá gbé èmi ló kàn kúrò pé ìlú máa ṣe ó máa gbẹ̀yìn àbí nǹkan bẹ́ẹ̀ yẹn mo lè kọ́ síbẹ̀ bó lè gbé ní láti retract statement yẹn because Nigeria is gonna
move on. Ìlú ti kán, ìlú dẹ̀ ti gbé already. So I think it's going to be a very big plus if someone like Tinubu tó bá lè flush into Shalanga, then because that's where it belongs. I'm pretty sure that we're gonna have a very good time because Tinubu, I want you Tinubu for Brother, Emma, put me wrong. I'm not supporting him. No, Okay. let me clarify myself. It's not that I'm speaking. Mi ò kàn ṣe pé mo ń support pé torí pé mo ń sọ torí pé mo believe wọn. But tẹ́ bá wo bí situation of the country, ṣé ẹ get me? The present situation. We are more or less like practicing a rotational government. So you see, on a norms, gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ before election kò yẹ kó Àtíkù fẹ́ kàn gba ticket. Tó yẹ bá Àtíkù ò gba ticket ní PDP ló máa win. Okay. So you see, Àgbọ́yé. ibi táwọn yẹn ti kọ́kọ́ ṣe mistake nìyẹn. So kò dẹ̀ possible ìtọ́dẹ̀ fà á tí wọ́n ṣe gbé fún tí wọ́n ṣe báwọn náà ṣe follow òun náà ni pé wọ́n sì fẹ́ hold Nigeria together. That is why tí wọ́n ṣe vote fún wọ́n fi wò ó pé káwọn má dá wàhálà alẹ̀ káwọn avoid wàhálà ìkó possible kí Hausa ṣe tán Hausa tún continue. Ẹ jẹ́ ká jọ wo plantation yẹn. Oh yes, Ṣó ti yé yín sìn? Now, absolutely. ẹ̀gbọ́n sókè Mr. Lọ́lá, à ń gbádùn yín. We need to find a way to end, the long-lasting solution on people because about continue by. That is what we are saying. Hold on, discuss. Ẹ ṣe get them. Àwọn tí Yorùbá nation ní Mr. Lọ́lá. They don't have anything to Epa. Àwọn tí Yorùbá nation ní Mr. Lọ́lá. Ìtàjẹ̀sílẹ̀ ta lè ṣe pẹ̀lú majority. kò sẹ́ni tó pè fún tàjẹsílẹ̀ tó ti ṣiṣẹ́ wìtì bọ̀ kó sílùú tí yóò tòrò láyé yìí tó jẹ́ pé wọn náà wọn là kankan kọjá realistically that's just my own position but having said that mo rò pé ogun jẹ́ nǹkan tó dáa rárá bẹ́ẹ̀ni ogun ìbẹ̀rẹ̀ ogun la máa mọ̀ àmọ́ gba. àbọ̀ parí ẹ̀ ṣe rí tó ń ba èmi lẹ́rù ni wípé tí ó bá lọ ṣẹlẹ̀ Nàìjíríà ṣẹ́rí táwa bá tẹ̀ fẹ́ tètè parí ẹ̀ àwọn western world ìlú fẹ́ kó tètè parí. Ọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n béèrè kankan tí ìjà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Tí ìjà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò kí ni gbogbo wa rò kó lè ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mr. Dennis. Ẹ̀gbọ́n sókè. Bẹ́ẹ̀ ni sà. Tí Yorùbá bá ṣe 1% ẹ̀ Nàìjíríà á ti máa fi báyìí. bẹ́ẹ̀ ni ó tó lè sọ. Gbogbo tó ṣe lọ jẹ́ àpòmọ́bọ́ náà búra. Jẹ́ gbogbo ìgbà tí Ìgbò ní tàwọn Ìgbò ní tó fi ń ja IPO tó fi ń ja ìjàgbara tí Yorùbá bá ní 1% ẹ̀ wà láì Nàìjíríà. Kò ṣe pé tí Yorùbá bá ní tí Yorùbá bá Ẹ ti divert question nìyẹn. Ẹ ní sùúrù Mr. Dennis mo fẹ́ kẹ́ switch ẹ ní sùúrù. In tí mo béèrè kọ́ nìyẹn in tí mo béèrè mo fẹ́ ká answer. Tíjà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò kí ló máa ṣẹlẹ̀? Ọ̀rọ̀ pé táwa bá nìkankan so ọ̀rọ̀ yẹn ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́. Tíjà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Ìgbò kí la rò pé ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà of today? Question nìyẹn. Àjọ ọ̀dọ́mú ìyá ẹ̀ ni. Kí mo fẹ́ mọ̀ nìyẹn. Ọlọ́mọ àdọ́mú yẹ. Tí bá ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, á jẹ́ kí wọ́n fi ọ̀dọ̀ wa ṣe jẹ́ kí Nàìjíríà mínísírì fi ọ̀dọ̀ wa ṣe bẹ́ẹ̀sì wọ́n máa ju bọ́ọ̀bù sọ̀hún. Okay. Because bọ́ọ̀bù tó bá lọ jù sọ̀hún ọ̀dọ̀ wa ló máa padà sí. So tíjà bá bẹ̀rẹ̀ níbẹ̀ ṣé kò ní problem nísàlẹ̀ lọ́dọ̀ tiwa? Tó ṣẹlẹ̀ fún Bàkásì ni tó wọ́n fi ta Bàkásì dànù wọ́n lè wí ìnáwó Ìgbò ń gbà yẹn. So jẹ́ kórúkọ bẹ́ẹ̀ wáyé ní táìmù yìí. Okay. Mr. Mayor. According to history tẹ́mi gbọ́ omi ò mọ̀ bí wọ́n correct bí ọ̀dà àwọn Ìgbò ti capture gbogbo state wọn but wọ́n wá fẹ́ capture ilẹ̀ Yorùbá òun ló jẹ́ pé wọ́n lọ́wọ́ fi dá sí. Ẹ tó wọlé ẹ bá mute o. Ẹ ti wọlé bá mute ẹ ṣe gan ni. Ṣé Mr. Mayor ṣe fi pé
Igbo bó ṣe ń jà lọ nísìn fún self determination wọn ṣe fi pé wọ́n lè cut out before the rest of us. àwọn nǹkan tó lè jẹ́ káwọn náà cut out wọn ò ṣe. bí kíni ẹ. irú àwọn leaders wọn tó wà lókè náà ní láti cooperate pẹ̀lú wọn. ok àwọn leaders wọn láti cooperate pẹ̀lú wọn. so nísìnyí ṣe bọ́ máa selection ní Imo State nísìnyí. ok èwo lélẹ̀ ẹni sùúrù èwo lélẹ̀ Yorùbá with mouth only to sit down online and they make mouth kò ní dá fún bàbá ẹ ọmọ àlè born bastard olórí burúkú làwọn tó bí ẹ olùsì kò ní àwọn tó bí ẹ wọn ní jèrè ẹ àwọn tó bí ẹ ò ní jèrè ẹ orí pé o lè gbó sórúkọ ẹ gangan nìyẹn born bastard mo ti gbé kúrò olùsì olórí burúkú ni o wàá jẹ́pà ọmọ àlè ẹgbọ́n sókè jàre ẹnu ta ibi ta gbẹ́nu dé nísìn àwọn láfúsá fẹ́ lọ pa Ìgbòho mọ́nulé wèrè èyí tí ń pariwo látijọ́ ẹ̀ kí lẹ rí ṣe àwọn akọ̀ jáde fọ́dún 3 péré gbogbo lẹ́mì ni 500 sójà lọ́kọ́ lọ bá Ìgbòho nínú ilé bomb bastard ẹgbọ́n sókè tó ṣe wọlé yẹn jàre mò ń gbọ́ yín. jẹ́rí kìíní yẹn pé ó lọ ń gò wọ́n ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí brother ẹ sọ. wọ́n ti rí náà lọ sí jẹ́ kó gó wọn ẹ máa yẹ kí Ìgbòho máa káàkiri kó máa ṣí máìndì gbogbo ọmọ Yorùbá wàhálà dé nìyẹn ẹ̀rí tí Facebook kò jẹ́ kí mẹ́sẹ̀gì mi lọ mọ́ 500,000 ni mo ní lórí Facebook wọ́n reduce ẹ̀ padà Lai Muhammed report page wa ni pé bọ̀bọ̀ tó ń pariwo yìí ọmọ Ìgbòho ni ẹ turn it down tẹ́ ẹ bá tètè turn the platform yẹn down wọ́n máa dáná ẹ̀jẹ̀ ilé ìfẹ́ gbógun wá ni o wọ́n máa lè ní o ẹ má yẹ kó ṣe o. so ṣe rí gẹ́gẹ́ bí brother ṣe ń sọ àwa Yorùbá là ń hold Nigeria together. Okay, sorry about that. yes. àwa gangan ni. àwa ni. yeah àwa ni. ṣe rí wọ́rìdì tèmi ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ aṣíwájú mo máa ń sọ pé Bọ́lá Tinubu is the last president tí Yorùbá ní akalamagomo kí ló bàbá mi àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá ẹ káàbọ̀ mà after Bọ́lá Tinubu mo sì rí ọmọ Yorùbá mi tó lè compete pẹ̀lú ìlú Haúsá I don't know I might be wrong on that mo ì tí rí ọmọ Yorùbá mi so the worry is tí Tinubu bá lọ ṣe tán tí kò rí tí a rí any movement ẹ mọ̀ pé ó ń dàbí pé ó máa pẹ́ lójú kí ni yóò ní pẹ́ o ẹ mọ̀ pé ìgbà tí Buhari dé wòtòwòtò wọ́n lọ ó kàn fly káàkiri wọn àtòsí bàjẹ́ wọ́n ṣèjọba yẹn lọ níwọ̀n bá tọ́ lè ṣe wọ́n yáwó níbi gbèsè oríṣiríṣi zunguru power plant yẹn nísìn mo rí mínísítà yẹn ó wà ní Saudi Arabia nísìn ọlọ́ọ̀lọ́mọ yẹn tó ti jẹ nínú project yẹn gbogbo ara mọ̀ pé each project Nigeria $1.2 billion láyá lọ́wọ́ China bank ẹni ti jẹ tiẹ̀ so ìjọba Bọ́lá Tinubu náà nísìn tó bá kọ̀ lọ ṣe pé kóun kọ̀ ṣe gọ́ọ̀mẹ̀ntì yẹn kóun lọ àwọn kan máa dolówó àwọn kan máa ní owó àwọn kan máa wà okay but the concern is tí power bá padà sí ilẹ̀ north ó máa dogun o mo ti sọ yẹn níjẹta o ẹ má ẹ̀ka tanra wa o ọ̀rọ̀ yẹn máa di ogun gidi ìdí ni pé àwọn yẹn máa sọ fún wa pé nígbà tí èèyàn ti ń wà níbẹ̀ ṣe ni gbogbo yín máa kàn àtẹ̀rí yín mọ̀ ó ṣe wá jẹ́gbà táwa débẹ̀ wọ́n dẹ̀ máa ẹ mọ̀ pípa yẹn àwa kọ́ la máa ní military mọ̀ àwọn náà máa yànyàn tiwọn síbẹ̀ so gbogbo pé Yorùbá ló wà níbẹ̀ nísìnyí tá à ń dunnú yẹn is a good thing there is nothing wrong in that mo ń gbọ́ yín sà. èmi ò dúró because kò ní kò sí nǹkan kan tó fi pépọ̀ wà. ó sì lè favour bí ó sì ń wá bó ṣe máa ẹ mọ̀ pé Cardoso ti débẹ̀ nísìnyí àwọn tó jẹ́ brain Cardoso máa wá bó ṣe máa gbówó yẹn wálẹ̀ ẹ jẹ́ ká fẹ́ni tó ṣẹ̀ wọlé yẹn ní àyè láti bá wa sọ̀rọ̀ gbogbo ẹni tó bá fẹ́. mo ń gbọ́ ẹ̀gbọ́n mi. nítorí ẹkọ́nọ́mì wa tí ò dáa lẹ́ẹ̀ ṣe support wọn Nàìjíríà ni. Okay, very good. Okay, ẹ ṣe very good question and ọ̀nà tó bá béèrè náà ló máa ṣe kí ni ló máa gbọ́ èsì not torí pé economy wa tó dáa o màá dẹ̀ ṣàlàyé fún yín 15 years ló take mi kí n tó padà sí Nàìjíríà after tí mo délùú ní 1998 10 years ni mo fi ṣiṣẹ́ pẹ̀lú Nigerian community a máa ń sọ nípa problem ẹ máa hàn problem yẹn kékèké problem in Nigeria òṣìṣẹ́ nǹkan kan that was what we were talking about but bàbá Akíntóyè lọ́wọ́ ṣẹ̀ jáde pé gbogbo Nàìjíríà tẹ́ ẹ ní kò ní ṣiṣẹ́ yẹn kò lè ṣiṣẹ́ lóòótọ́
ẹ mọ́ ẹni kúrò nínú Nàìjíríà kò ń ṣe pé àwọn campaign àmì mo ti ṣe media fáwọn PDP APC tó bá wá London kódà ìjọ Sunday tó lọ yìí àwọn ọmọ north yẹn bó ṣe rí wọn Koiki media come I know say you be Yoruba nation we are here to protest against the election to overturn ní Kano bọ̀bọ̀ yẹn fẹ́ pè mí pa kí tó mo láti send video ẹ lọ sórí Instagram mo download ẹ because fóònù yìí kódà tó bá yẹ pé ẹ má yẹ kí n fún yín ní ojú ọmọ tó wà níbẹ̀ so kò ń ṣe torí ẹni sọ ẹ jẹ́ answer question nítorí àwọn èèyàn fẹ́ gbọ́ bẹ̀ yẹn ẹ má ìka tí mẹ́nu kúrò bẹ̀ kò ń ṣe torí pé Nigerian economy àwọn boys ẹlẹ́lẹ́ mo ti mọ̀ wọ́n nísìn kò ń ṣe lẹ́nìí kò ń ṣe lánàá látijọ́ mọ́ra níbí báyìí I'm sure pé iṣẹ́ tí mo bá wọn ṣe nísìn mo lè sọ fún yín pé wọ́n lè ti gba $1,000 lọ́wọ́ gọ́fìnà wọn gbọ́wọ́ fẹ́mi lówó nísìn because media là wà so ohun tí mo fẹ́ fà ń bẹ́ẹ̀ ni pé kò ń ṣe torí pé Nigeria economy tó ṣiṣẹ́ o number one bàbá Akíntóyè sọ fún wa pé ní 2019 tẹ́bá ó kọ̀ yẹ pé ó dùn mí pé Ọláyọmí Kóìkì Facebook mi is the first Facebook tá a fi ń run Yorùbá Nation yẹn ibẹ̀ gangan ní because ìgbà yẹn mo ti ní YouTube because ní numbers lórí YouTube a máa ń bí àwọn èèyàn ní ẹ lọ subscribe ẹ bá wa lọ subscribe now we have 41,000 so Facebook yẹn ni máa ń lò wọ́n gbé ti cousin mi lọ wà látà wọ́n hijack ẹ̀ láti Malaysia it has nothing to do with pé Nigerian economy. ẹ máa sọ̀rọ̀ lọ mò ń bọ̀ Mr. Dennis mo hand over fún yín again just for a few minutes. Àmọ́ jẹ́ tàn yín sà gbogbo tó bá travel lẹ́ni nínú Nàìjíríà tó bá travel kò lè bọ́ọ̀sì pẹ̀lú Nigerian passport. Ṣé àgbẹ̀ pẹ̀lú yẹn sà? Tó gbé Nàìjíríà passport kò lè bọ́ọ̀sì pé àmì Nàìjíríà pẹ̀lú Nigerian passport. Wá wẹ̀ bí ẹranko bí ajá. Ṣé a ní ọ̀rọ̀ tó wà? Àwọn tó wà ní Nàìjíríà àwọn ọmọ kan táwọn tó wà ní diaspora àwọn fèsì ní ìlú yìí ní Dubai ìṣọ́pá tó náà ṣe sí sí òòlè rí visa kí ló fà á identity wa ò dáa tí Yorùbá bá dúró lè ní Ìgbò dúró kí Hausa dúró ṣáájú ní ìlú Dubai yìí sà wọ́n ti mọ region everybody wọ́n ti mọ region wọn tó commit a lot of crime nílùú yìí wọ́n ti mọ àwọn so bí Nàìjíríà ṣe wáyé wọ́n ti differentiate yẹn nílùú yìí àwọn Hausa wọ́n mọ orúkọ wọn bí ẹgbẹ́ kan tó wá dùn ní ìdí kẹ́gbọ́n tó ṣe Muslim tó ń jẹ́ orúkọ tó ń para mọ́ ọ̀rọ̀ àwọn Hausa yà ni wọ́n ṣe ní ẹ̀fẹ̀ Adékúnlé lẹ̀ ẹ̀fẹ̀ Adéṣèkẹ́mi lẹ̀ ẹ̀fẹ̀ Ògúnṣakí sílẹ̀ ẹ̀lọ́njẹ́ Ibrahim ẹ̀lọ́njẹ́ àwọn orúkọ kan ó máa ní effect lọ́la ó máa ní effect tí a yọ orúkọ òun number one identity ènìyàn nísìnyí ó dá láti ní ọba ó yẹ kó jẹ́ Adéwùmí Adéyẹmí ọlọ́njẹ́ Ibrahim Shatta ẹ̀jẹ̀ sà nígbà tó bá dé ìlú yìí náà máa bá wọn ní Muslim wọn bóyá from the north tẹ́gbọ́n kìíní yẹn ó ń kó bá identity wa nígbà tí bàbá bá jẹ́ Adéọlá nígbà tó bá bí ọmọkùnrin ó ń jẹ́ Ibrahim nígbà tó bá fẹ́ dárúkọ ọmọ kò ní fi Adéọlá yẹn sí mọ́ kó lè sọ pé òun Muslim àmọ́ jẹ́ Ibrahim lọ kẹ́mọ̀ pé ó ti pa ìdílé bàbá rẹ̀ láàrin yẹn ó ti pa generation ó ti parẹ́ so n tí a nídìí nílẹ̀ Yorùbá tó a fi nídìí Yorùbá nìkan ni pé Nàìjíríà kò protect identity wa ó ti hijack identity wa wọ́n gbé fake lé wa lọ́wọ́ ṣé ní fake náà gbé káàkiri yìí sà tí wọ́n bá tí kò síbi kò wẹ́ẹ̀kú wa fake yẹn tó tẹ̀ wà brilliant tó good tó bá lè sọ pé Nàìjíríà kàṣẹ́rà kẹ́nìkan dẹ̀ máa wẹ̀ lójú báyìí pé ìlú ẹ̀ kàṣẹ́rà ẹjọ́ bá àròyé fẹ́ èmi tẹ̀mí kò sí tó fi lè gbèrò òfin ọmọ ẹ̀ from Yorùbá wíyà Yorùbá nation. Ìdí ọ̀dá ni kàṣàrà tí ọ̀dá ni ìdọ̀tí wọ́n ti kù sínú dustbin kàṣàrà. Nígbà tí ń dí àlásánlàsán máa sọ fún ẹgbẹ́ kàṣàrà. Lóòótọ́ kí ló fẹ́ sọ? Ṣé lóòótọ́ kì í ṣe kàṣàrà ni? Ṣání gbogbo àwọn Chinese àwọn India tó ń wá sí Nàìjíríà yẹn dìá ní ìmọ̀ tí wọ́n lè fi kọ́fà wọn. Kàṣàrà ni wọn ló ń kó wá tó á lè wá sí Nàìjíríà ẹ̀ wá gbé ọlọ́pàá ẹ̀ wá gbé tẹ̀lé wọn lẹ́yìn.
tí wọ́n bá kó ṣáná ní ìgbà wá sí nàìjíríà lẹ́nu ìsà eléyìí tá a jẹ́ professional engineer láàrin wọn kò lè jẹ ọkà bíi méjì gbogbo àwọn tó kùn é kàṣàrà ní gbogbo wọn àwọn tó lọ kó lọ́gbà ẹ̀wọ̀n. It's the same in India also. Nígbà tó bá jẹ́ dé nàìjíríà wá fún wọn lọ́lọ́pàá àwa ń sìn àwa gbé green passport sí wèrè tá a ní àwa gbé lọ sí India wọ́n wá máa ṣe wá bí ẹranko. Ẹjẹ́ sọ ọkọ̀ fún ṣẹ́rí ìtẹ́ ẹ̀sọ́ lóòótọ́ ọ̀tọ̀ ní reputation wa ti gọ́ọ̀mẹ̀ntì ń bàjẹ́ ṣẹ́gẹ̀t bẹ́ẹ̀ àwa fúnra wa náà gẹ́gẹ́ bí ọmọ ìlú ìta ń bàjẹ́ ló pọ̀ jù sóyè tí kò bá dẹ̀ ní sọ jù. Ẹ̀sán tí gọ́ọ̀mẹ̀ntì bá bá táwọn fúnra wọn bá bu ọtí ẹjọ́ tó ẹ má gbọ́ta mi lọ ẹ bí tẹ sọ̀rọ̀ sí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ níbẹ̀ ṣẹtiri no matter what tó bá ṣẹlẹ̀ ní ẹni kọ́ńtì ìsídà nǹkan tó ṣe ní abẹ́nu ilé mi àbílẹ̀ tó ṣe ń ta gbangba ọ̀ kò sí ẹni bọ̀dẹ̀ lè blame àwọn tó ń darí ìlú lọ pẹ́sidẹ̀ntì. ṣẹtiri ẹ̀sà ọ̀fẹ́ ṣàlàyé gbọ̀ngàn ṣe rí nípa ọ̀rọ̀ ti Dubai. No, ṣe rí nípa ọ̀rọ̀ àwọn Arab yẹn understanding wọn ó yàtọ̀ sí ti àwọn òyìnbó tó yẹ yín sìn. Ìsídìí mo ẹ má bínú èèyàn wa mo ti clear gbogbo tébù mi nísìn ẹ ń béèrè kankan ẹ jẹ́ ká má ti sàkúrò níbẹ̀ ẹ béèrè lẹ́ẹ̀kan pé Adéyínká grandson now number one no wọ́n ti fẹ́ Adéyínká grandson is still being held kọ́lọ́n ọba Elédùmarè kó jẹ́ kí ẹ mọ̀ pé ìlú yóò dàbí Nàìjíríà mo fẹ́ check ẹ̀ nísìn mo mọ kí ni the last update tí ẹ̀yọ́ ọmọdúà kájọ manage pálọ̀ yìí o Adéyínká grandson mo ń bọ̀ mo fẹ́ lọ wo news update lórí ẹ̀. Exclusive. This was okay. Eléyìí náà bọ̀bọ̀ ní jágbajàgba yẹn náà ló ń report Adéyínká grandson for 8 page irọ́ ló ń pa bọ̀bọ̀ Káyọ̀dé Ogun dámísì yẹn irọ́ ló ń pa so irọ́ ló ń pa mò ń bọ̀ untold stories about Adéyínká grandson immigration and marital troubles. It has to do with his immigration and marital troubles according to Premium Time. Ẹ jẹ́ ká lọ wo eléyìí The Cable ní last year. Okay, jẹ́ kí n lọ see The Nation so that I can more read more. Adéyínká grandson, the Yoruba supremacist, has bagged 54-month jail term for. Okay, 54 months. So 54 months here. How many years near? That's around In August 2019, the Cable reported that grandson, a UK-based Nigerian of a Yoruba descent, was arrested in London over a social media post against some ethnic groups in Nigeria. The UK-based Nigerian gained prominence on social media for his vituperation against people of Igbo extraction, as well as criticism of the Hausa Fulani. He was later released on bail on the condition that he would not make any comment or post to threaten or abuse any ethnic group. In May 2020, he was charged with 6 counts of inciting racial hatred. After being released on bail, he was said to have further made offending social media posts, which led to his rearrest in October 2020 with an addition of 2 counts to his previous 6-count charge. In October 2020, which was just 3 years ago right now, if I'm right, a video wherein grandson used a 48-hour ultimatum to the Igbo to leave Yoruba land appeared on the social media, a threat that was denounced by Wole Soyinka, the Nobel laureate. Weeks later, he was found guilty of inciting racial hatred after a trial at the Surrey Crown Court. Surrey Crown Court in Longbe, Dezeni ní London, wọ́n gbé Dezeni Boni on the 30th lágbára Ọlọ́run. On the Friday, the UK Metropolitan Police in a statement announced, yeah, no, not yet. In a statement announced that grandson was sentenced to imprisonment for 4.5 years. So tó bá yẹ pé 4.5 years,
tó dẹ̀ sentence ẹ̀ ní 2020 normally kò yẹ kó lo full kìíní ẹ̀ but I know he has another okay only 5 TJ Baba ní 5 years so he should be spending about half a year but also in another case again but his case is not just inciting from what I heard. There's some other issues around it as well with his ex, which is not something I'm going to be discussing on the social media. So that also was a factor, not literally the inciting to push Nibiba. It has to do with something with his with his former his ex partner anyway. So Shoyemi 45, which is his name, of terrorist W11 was sentenced to 4.5 years imprisonment on Thursday, 31st of March. He was found guilty on the 30th of November. Okay, so 2 years ago, also found guilty, which was the community anyway, of 8 counts of inciting racial hatred. And then he was talking about some chemical head. Dr. Benjamin. He was threatening to use chemical weapon. Is not terrorism, so nobody can do anything with us. But about in law, I'm a chemical weapons on me, which Adeyinka grandson was using a lot in some of his broadcasts. That literally means that grandson is probably facing that consequence. I think they are still trying to see if they can appeal his case, but I don't know whether that is going to go well or not. But as we speak right now, it was only sentenced in 2021. So if it's 2021, 22, 23, so he's only served 2 years. So if it's 5 years term, add low to 3 years. If he's doing very well in the prison, that means on a good will probably about just 3.5 years he'll probably be out. So he might not be out until sometime probably 2024, 2025, somewhere around there. But I think there's another case, Totutua, on Adeyinka grandson. He has another case pending, apart from this one again. Yeah. He has another case. And I know, I'm going to try and see if we can find one of his video on the YouTube. Hopefully we find one. So that is about Adeyinka grandson, in terms of, again, the question that Bimikwe, why are we, for me personally, was it because of the Nigerian economy? Coach, Nigerian economy problem economic-wise, in Africa. Tebamo. But like I said, it was just like something just ignite us, and that was Babakitoye. Because Morati nígbà tí mo wálé ní 2019, tí mo wá cover election, I was at the Alienware local government for the president's election. Kódà wọ́n council election ìtẹ́ bá rántí, but bí n pé mi ti ní long term gbé máa pẹ́ ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ wá vote gan àbáwọn tó fẹ́ wá ṣe wọ́n padà sí base wọn, but I was still in Nigeria. Mo lọ ṣe ti Ogun State governorship. I have all those evidence. I remember I was almost going to be lynched ní ìkànnà àwọn housing estate in Abeokuta because they were wondering why I was there, streaming. Manipulation and all that. So, and as at that time, I did bury Yoruba nation anyway. So what I'm just trying to say is that when you look at the whole Nigeria tele, some of us were into politics, found to politics, and we were into politics, but there were critics of the government continuously, and eventually, the Yoruba which is another Eric Mugbasi from my content Victor Taiwo, láti 1996, need the 20 million, Yoruba nation, blueprints and all this nonsense. But àwọn kan jáde ní 2017, àwọn comrade George Akínọlá ní Adamasingba. Then they were saying that this country gan kò tẹ ọ̀rọ̀ restructure kò ló wà nílẹ̀. Mo máa ń lo fídíò yẹn lóra lórí tá bá ń ṣe software program wa. Ẹ ti máa gbọ́ ti máa òní máa ń play tá bá ti play anthem tán. Ẹ̀gbọ́n ẹ̀ ló máa ń sọ̀rọ̀ yẹn. That was in 2017. That was 2 years before the election in 2019. But bí pé kò sí media tó fún wọn ní tó bá wọn fọwọ́ kún báwa ṣe ń ṣe nísìn ẹ mọ̀ pé gbogbo àwa ti fọwọ́ kún nísìn so jẹ́ kó spread and a dẹ̀ dúpẹ́ fún bàbá wa olóyè Ìgbòho tó tún dá sí and ìmúmẹ̀ tí Ìgbòho dá sí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá mọ̀ pé ó spring up wọ́n mọ̀ pé wàhálà ni because wọ́n mọ̀ pé Ìgbòho ó ní voice nílẹ̀ Yorùbá
Ìgbòho dẹ̀ èèyàn kan bá mi sọ níjọ́ kan bí alànà dẹ̀ ni pé ẹ bọ̀ ṣe bí PDP ní Ìgbòho and all this nonsense. Well, I mean, you could be any political party and you decide you're not doing part of that anymore. So ìyẹn ló ń dùn wọ́n pé ṣe bí òun náà ń tẹ̀lé àwọn PDP ni ó ṣe wá tí wọ́n á ṣe Yorùbá nation because wọ́n mọ̀ pé akíkanjú ni Ìgbòho dẹ̀ máa ń sọ pé òun ní kọ́kọ́ ni yẹ. Ìsọkè pẹ̀lẹ́ wọ́n dẹ̀ mọ̀ pé kò ń ṣe Ìgbòho nìkan ni akíkanjú tó ń bẹ ní kí ló dé tó ṣe bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé kò ń ṣe Ìgbòho nìkan ni akíkanjú tó ń bẹ nílẹ̀ Yorùbá but for the fact that Ìgbòho jáde wọ́n dẹ̀ ní mi mo ti Ìgbòho pé because Fúlàní ni Ìgbòho ń lé lọ nínú igbó kó tó di pé mo gbé Ìgbòho wá ṣe Yorùbá nation but I will leave that for now. Ìgbòho máa wá fẹnu ara ẹ̀ sọ yẹn fúnra yìí bóyá ìbí push àbẹ́bí kan I'm sure he will be able to defend himself but in reality if we look at the current situation of Nigeria mo rí àwọn bàbá Afẹ́nifẹ́re gbogbo tí ikú bàbá yìí sọ fún mi àti Ìgbòho like I always say it's not for public consumption but in táwọn olóṣèlú tí mo lè sọ fún yín ni pé wọ́n ti sọ fún àwọn bàbá yẹn pé a máa ṣe restructure Nigeria ètò sọ fún àwọn Afẹ́nifẹ́re nìyẹn láti 1999 bóyá wọ́n wá ń dúró de Bọ́lá Tinubu but Bọ́lá Tinubu might be upset that àwọn Afẹ́nifẹ́re version kan àwọn ti pa Adébánjọ Peter Obi ló tẹ̀lé wọ́n tẹ̀lé òun àwọn fashion rántí ló tẹ̀lé Aṣíwájú Tinubu so there's a friction between the Afẹ́nifẹ́res at the moment but they all nígbà tí Afẹ́nifẹ́re sì wà unite lódindi the expectation was ilẹ̀ Yorùbá o kọ́ restructure ní gbogbo wọn dúró lé lórí but bí a nígbà tí Tinubu àti ṣé bàbá tó ti wá merge CPC pẹ̀lú àwọn kéékèèké kan tó fọ́ọ̀mù tó ń pè ní APC lẹ́nìí whether that agreement between àwọn politicians ló ń darí wa whether they are still able to hold on to that former restructure Nigeria the time is now to know that because the only person tẹ́ gbogbo ọmọ Yorùbá ń dúró dè in terms of àwọn olóṣèlú ni mò ń sọ òun ni Tinubu that's why wọ́n ní support yín even Ṣèyí Mákindé ní kó vote fún Tinubu ni àbí mo parọ́ so ìbéèrè tá a máa wá bira wa nísìnyí pé Tinubu nísìnyí ṣó máa restructure Nàìjíríà àbókọ̀ máa dá power padà sí north ìyẹn mo ṣe sọ pé tó bá dán wò kó dá padà sí north whether in 4 years in 8 years kí gbogbo wa lọ máa mú ṣòkòtò wa ogun máa délẹ̀ Yorùbá kò sọ́gbọ́n ẹ̀ so ẹ jẹ́ kí n gbé yín lọ kẹtù padà bàbá Ọmẹ́yọ̀ line ẹ̀ sì wà open náà fẹ́ni tó bá fẹ́ pè wọlé. ṣẹ̀rí pọ́dọ̀ yẹn ó tẹ bá gbọ́ wọn táwọn bàbá yẹn sọ fẹ́mi nígbà tẹ́mi rí wọn ẹ̀ pé ọ̀tọ̀ ni ká ríra ká sọ̀rọ̀ one on one ni mò ń sọ yo ikú bàbá yèyè tẹ bá gbọ́ nǹkan tó sọ ẹ máa wonder pé we are in a big mess mò ń gbọ́ yín. Can you slow this thing a little bit, just a little bit, not too much, just a little bit. Just eat first. Tó bá ti jẹun tán, then you go back and have it. Eat first. Well, I mean, you know that actually, we just have to keep the awareness campaign. Well, I mean, Are is on the view that the country is not working. I think the last interview Timorita Sheni Lori World Media níjọ́ Sunday mo wo délẹ̀ because I was in between another program mo gbọ́ díẹ̀ ni but from the perspective he also believed that the Yoruba people are not doing well ibi tá wà kó lè ká wà so but ẹ mọ̀ pé torí Tinubu ti débẹ̀ nísìn so àwọn kan wọ́n try láti fèsì bí fìsọ́hùn but we hope that like I said tí Tinubu bá lọ ṣe tán tí gbogbo yín ò rí nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ nípa pé kó restructure Nàìjíríà àbí ká pín Nàìjíríà tó bá ti padà sọ́dọ̀ north ọmọ kí lẹ sọ. Well, ó tẹ̀lé má fẹ́ ṣe lọ́dún mẹ́rin kó máa fẹ́ ṣe ọdún kejì ẹ̀ which is what Jonathan wanted to do kó tó di pé ìjọba Buhari gba or kick it out
because Jonathan náà sọ pé òun máa ṣe confab yìí tóun bá débẹ̀ ní 2015 but unfortunately story nìyẹn tó jẹ́. ìdí mo fi sọ pé amọ̀tẹ̀ plan ní 8 years. ṣé rí gbogbo ìtẹ́yìn sọ pé ọdún kan yẹn bàbá wa Dennis ẹni tí mo mọ̀ dáadáa ni there's a lot of work that needs to be done so it's very easy to say ọdún kan tẹ́ẹ̀dẹ̀ fi jà ọdún kan tẹ́yìn sọ yẹn ọdún kan ti wà ní October nísìn ká tó tún lajú kọ́lọ́n fún gbogbo alẹ́ mi fún àtàláfíà a tún máa sọ pé ọdún kan ti dé it is not as if tó bá easy in 3 years ẹ bẹ́ẹ̀ ká ti lọ. So the reality is the Yoruba people wants to go but we don't want to fight. òun náà ni mò ń sọ. àwọn levels kan tó pé ìyá dàpọ̀lọ́ ò darí wa rú. àǹdẹ́lẹ̀ mi lẹ́ni tó ṣe yẹn ó jẹ́ ká tú ilẹ̀ Yorùbá fọ̀ ni because ẹgbẹ́ bá ṣe ń balọ̀ ẹ̀ náà àgbà Yorùbá nation wàhálà máa ṣe bàbá náà mistake. àwọn tó yẹ kí position tọ́ sí àpò sí wọn lọ́wọ́ táìmù yẹn àyíká wọnú mẹ́sì again ṣùgbọ́n ó ṣe tí wọ́n fi bá kan jẹ́ ṣùgbọ́n náà fi jẹ́ kí ojú wa lásán wọn. I mean ó kọ̀ ṣe tiẹ̀ ní Mr. Adekunle ní we will still dey no going back. What we need to do, like I said, is we need to increase the tempo. We need to get the message into the universities, polytechnics. It needs a lot of, campaign, continuous campaign. Tó ń ṣe orí social. Èèyàn mélòó ló lè àti wà over 2 hours nísìnyí. Èèyàn mélòó ló wà ní Nàìjíríà nísìnyí tó lè ra MB 1,000 naira, MB 2,000 naira every day. Oh, expensive. Yeah. Oh, Shelamutiye. I stopped to stop you. You know I'm on the program. Because you see Nigerians, especially the youth. Yeah. See you back here question never change topic nísìn. Bóyá ẹgbẹ́ ọ̀rọ̀ Mohbad sí. Ọmọ àyà David bàbá mọ̀. Ní ṣe something similar to Ọba Solomon. Ẹ máa rí àwọn èèyàn tó pàkíyèsí. Mọ́mọ́. Ẹ jẹ́ ká gba kọ́là ẹgbọ́n sókè Mr. Frank. Ẹ káàsán sá. Mo fẹ́ ká rí dá sétò ni o. À ń gbọ́ yín. Yeah, mọ́mọ́. Mo fẹ́ ká rí dáhùn question kan. Can you stop it? Tóní kí ni a fẹ́ kí ni nítorí ẹkọ́nọ́mì Nàìjíríà ni a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà. Yeah. Brother mi ṣé brother mi yẹn gbọ́ mi? Wọ́n gbọ́ yín. Brother mi ọmọ Yorùbá tó bá dé lórí ìkọ́ báyẹn sọ́rí o mi ní ṣe ọmọ àlè o bọ̀ tó má dàbí ọmọ àlè ní tí mi ní ẹ má jẹ́ parọ́ fún yín bọ̀tẹ́ ẹ̀ sì ń ṣọmọ àlè torí pé nǹkan tí ò yé yín òun lẹ béèrè abèrè ọ̀nà òdẹ kì í ṣìnà. Brother mi ìmọ̀ bóyá ẹ ti kúrò ní Nàìjíríà rẹ̀ ṣe ti lọ Nàìjíríà lẹ wà ṣe ti lọ Benin Republic rẹ̀ ẹ ti dé bẹ̀ ẹ ti dé Ghana ẹ ti dé Ivory Coast ẹ ti dé àwọn ìdílé yẹn. ẹ kì í rí pé láìsí tó ń léwu yàtọ̀ ni pé wọ́n múná lọ bó ṣe múná lọ Nàìjíríà ìyẹn àkọ́kọ́. ẹlẹ́ẹ̀kejì òun ni pé Áfíríkà tún nìyẹn o tẹ bá wo inú Nàìjíríà bó ṣe wà ṣe rí tó bá ti gba identity èèyàn tó bá ti gba identity yín. That's the end. Wàláyé èèyàn jẹ́ kéèyàn kọ́ lọ pa okùn sóni. Ó ti tán nìyẹn. That's the final. Tó bá ti gba identity yín kéèyàn kọ́ lọ mú okùn kó kọ̀ para ẹ̀. Ó dàbí èèyàn tó kú tí ò ráyé gbé tí ò rọrùn gbé tó wá ń fò kiri tí ò mọbi tó máa bà. Mi èrò pé yín fẹ́ kí bẹ́ẹ̀ ni ṣe wà yìí mi èrò pé fẹ́ gbérú ayé bẹ́ẹ̀ níbi tí a máa sọ fáyọ̀ fẹ́ káwọn ọmọ yín gbé bẹ́ẹ̀. Ẹ fi ọ̀rọ̀ ẹkọ́nọ́mì lẹ̀ Nàìjíríà ò kì í ṣe country. Nàìjíríà is not a country. Kò ń ṣe country rárá. Kò qualify for a country. Nigeria qualify for a country. Tẹ bá bọ́ ta tẹ lọ sí ẹdẹ Benin Republic
ẹ rí wọn with their small population. kò tẹ̀ ń sọ̀rọ̀ iná àbí kankan Nàìjíríà tẹ̀ qualify rárá for a country. Nàìjíríà ò qualify rárá. Nàìjíríà dàbí animal farm. kò qualify. Animal farm. àwọn ìbò yẹn wọ́n kàn ṣe kà ní ìkà ló ṣe fún wa ni. ẹ máa jàgbàdo bẹ́ẹ̀ ló ṣe rí. ìkà ló ṣe fún wa ni. tẹ bá mọ nǹkan tó ń jẹ́ pé kéèyàn ní identity èèyàn. wọ́n mọ̀ kò yẹ káwọn mọ̀. àti language èèyàn. ó jẹ́ sọ history kan fún yín lẹ́nu Irish títí táyé máa fi parẹ́ Irish ò lè ever like British láìláì ọmọ àjàkú ni. ọmọ àjà tí gbogbo ẹ̀ máa fi táyé máa fi parẹ́ ni. bẹ́ẹ̀ ni ó pa identity Irish dọ̀la. Stop banging the table. Irish ṣẹ̀ṣẹ̀ fọ ẹ wo brother mi economy kan là ń sọ o economy kan là ń sọ Nàìjíríà ò bá dájú jù báyìí lọ. bẹ́ẹ̀ni. mi ìfẹ́ mọ̀ kó ní kálukú lọ tiẹ̀ káwùsá ṣe tiẹ̀ kí Ìgbò ṣe tá à ń ṣe kankan náà. ẹ mọ̀ pé èyí tí yàn bá mọ̀ tẹ́lẹ̀ is a different thing for the fact pé gbogbo ọmọ inú Nàìjíríà lọ bí gbogbo wa sí àmọ̀ tẹ́lẹ̀ but okay now ẹ mọ ọ̀rọ̀ tó kọ́kọ́ pa fún wa wọ́n ní Mungo Park ló found the river Niger wọ́n ti correct mistake ẹni sí yìí o. tó ti wà tí Mungo Park dóde. kí kọ́ tó bí bàbá ẹ̀ ni river Niger yẹn ti bẹ̀. so àwọn òyìnbó yìí wọ́n ti twist mind wa so and now àwọn tó ń bá wa compete tó ń bá wa argue ni pé inú Nàìjíríà lọ bí gbogbo wa sí náà yes inú Nàìjíríà lọ bí wa sí but àwa la ní territory tó bí sínú yẹn ṣẹ́rí the world bó ṣe wà tẹ́lẹ̀ yìí map lélẹ̀ nígbà ogun ló máa ń divide but ìgbà tó máa divide Africa 1884 Berlin Conference wọ́n pín mọ́ra wọn lọ́wọ́ ni olúkálukú kọ̀ yọ tiẹ̀ níbẹ̀ ni yọ tiẹ̀ níbẹ̀ ni yọ tiẹ̀ níbẹ̀ ni so ìtawà ń sọ nísìnyí pé òkè lóòótọ́ ibo ni Nàìjíríà wà níbí báyìí nísìnyí Nàìjíríà lélẹ̀ Nàìjíríà òun lélẹ̀ now ibi tó ń pè Nàìjíríà yẹn ilẹ̀ kan ni wọ́n fi pè ní Nàìjíríà àwa lá nílẹ̀ yẹn but orúkọ yẹn lọ́kọ̀ change so ìtàdé ń sọ fáwọn yẹn ni pé kí ló prove difficult láti switch orúkọ yẹn padà pé a ṣe Nàìjíríà yìí mọ́ kò pé wá ẹ jẹ́ ká dá padà síbi tó wà ní ìwọ̀nba territory yẹn kò jẹ́ kó dìjà so but because ọwọ́ àwọn gbogbo Poland nísìn mọ́mí mi kan ní kí n ṣe bí alọ́la la máa ṣe yẹn lágbára Ọlọ́run wọ́n ní kí n ṣe gbogbo yín ẹni sùúrù ẹ kọ́ béèrè because ẹ mọ̀ pé nǹkan tó wà mind wọn ẹ kọ́ máa lọ gbàgbé. Zelensky kò yẹ kó fẹ́ fà ó ti fà lé wọn lọ́wọ́ ni ọ̀rọ̀ kó fẹ́ fà lé wọn kọ́ ó ti fà lé wọn lọ́wọ́ ni. okay mo ti get point ṣẹ́rí tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí America bí nǹkan ṣe ń lọ yìí tó bá dé stage kan táwọn bá ti rí i pé gbogbo ẹ ti débi tí ó yẹ kó tó máa le koko bí ojú ẹja wàá kàn sọ fún ìjọba tó wà bẹ́ẹ̀ ni pé for what you know what kórìkàrò máa lọ but for now àìtí ìṣiṣẹ́ dé stage yẹn fún America ò ní sọ fún yín pé kẹ́ ẹ pín náà UK ò lè sọ fún wa pé ká pín Germany ò lè sọ fún wa pé ká pín France ò lè ní ká pín no wọ́n sọ fún yàn pé ká pín ìgbà tẹ́ni go bẹ́ẹ̀ ni wọ́n. àwa la máa kọ́kọ́ ṣe push yẹn àwa la máa kọ́kọ́ ṣe push yẹn ìlú kan sọ fún yàn kan kó lọ pín wọ́n ṣe máa ní kẹ́ lọ pín wọ́n lè ní kẹ́ lọ pín it doesn't work like that. ẹ jẹ́ kí n sáré sísọ ọkàn tó tó di pé mo kó lórí fóònù. ṣe rí brọ́dà mi. ẹ ní sùúrù Mr. Dennis ẹ ní sùúrù Mr. Dennis. nǹkan tẹ́ máa tún mọ̀ òun ni pé kò ń ṣe nílé níta nìkan it has to be inside inú ilé gangan ṣe báwọn Scotland ojoojúmọ́ ló ń ṣe ní every month inú ilé gangan ni ìyá yẹn ló ní ká má ṣe rálì mọ́ ìyàwó èrè yẹn ẹ jẹ́ kẹ́gbọ́n ìsọ̀rọ̀ kan Mr. Frank ẹ torí pé àìtí determine lábá determine àìbẹ̀rẹ̀ sójà ó yẹ gbóhùn sókè Mr. Frank. ẹ jẹ́ kí tí wàá sọ ọkọ fún brother mi yẹn brother mi ṣẹ́rí identity yìí òun lọ fi mọ ibi tẹ́ ẹ ti wá ẹlẹ́ẹ̀kejì òun ní pé ẹ̀yin ẹ wo bí ẹ̀ ń sọ wí gbogbo yìí máa sọ Nàìjíríà ẹ fẹ́ travel ẹ fẹ́ lọ sí Europe ẹ fẹ́ lọ sí America ẹ fẹ́ lọ sí kínní ní Europe ń bíbà ṣẹ́rí the smallest country ní Europe ń bíbà kódà èdè Igbo àtàwùsá àti Yorùbá papọ̀ mọ́ o kò sí pé Portuguese papọ̀ mọ́ Spanish o
kò sí pé Dutch papọ̀ mọ́ French o kò sí o ó máa dá wà German ń sọ Dutch Portuguese ń sọ Portugal ń sọ Portuguese Spanish Spain ń sọ Spanish Greek ń sọ Greek Luxembourg ń sọ èdè títí wọn Holland ń sọ èdè títí wọn ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi ṣé èdè wọn òun kọ́ ló fi ń to ìlú wọn tí wọ́n fi gbọ́ra wọn jù one culture one people one language. Well, I think well, that is why the continuity of the awareness ó gbọ́dọ̀ continue. Táwọn kan bá ń ṣe skit tó ń ṣe this àwọn gbogbo agbọ́dọ̀ sùn sójú kan kémi náà wá tó wà máa ṣe skit mo kí mọ́mí wa Esther Adétọ́n Ewétúgẹ̀ káàbọ̀ máa JP ìjáyà mo kẹ́ ẹ lè gbéra sí kẹ́ni pẹ̀ lọ sínú igbó wọn ní Ondo state bóyá ọmọ Abẹ́òkúta ni yín kẹ́ni lọ sí Ondo state lọ́ọ́ máa kidnap lọ́ọ́ máa pa wọ́n bẹ̀ ẹ ní ọkàn yẹn torí pé ilẹ̀ Yorùbá ni òun ló mú Fúlàní láti máa wá láti north wọ́n máa kidnap ọ̀tọ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá nìyẹn ìlú bòmíì ni òun lè máa pa wọ́n nígbà tó bá pa wọ́n orí wọn bí èèyàn kankan orí wọn bí ẹranko nítorí gbà kì í ṣe kankan náà ẹ wo bá ṣe sọlé ayé Haúsá jù ó wá torí pé Tinubu àní pé torí Tinubu torí èèyàn kan ká dẹ̀ mú 60 million ọmọ Yorùbá ká put life wa in danger at least torí èèyàn kan ẹjọ́ kí là ń dúró múnú Nàìjíríà wọ́n ní pé ẹ̀yin mu bíà ẹ̀yin jayé ní south west wọ́n ń ṣe sàríà ní north ṣé ẹ̀ ti rí pé jù ti pín in wọ́n sọ fún yín pé ẹ̀ ṣe kọ̀ọ̀kan náà bíà tẹ́tú mu vat orí ẹ̀ ń kó lọ sí north àwọn north sọ pé bíà yẹn ò gbúdọ̀ wá sí north ọmọ àbàjẹ́ ọmọ àdánù wọ́n ní kò gbúdọ̀ wá ẹ̀jẹ̀ sọ pé ẹjọ́ ń gbèlú kan náà ẹ wo Deborah torí pé ó sun kùrá torí sọ pé ẹ má gbé ẹ̀rọ process wá sórí platform wọ́n mú wọn sọ̀kò pa ẹjọ́ sáyẹn lè ṣe bẹ́ẹ̀ lẹ́ Yorùbá ṣé wà kan náà lè ń wù ṣé ẹ mọ history ẹ lọ ka history à ń ṣe kankan náà. The problem is we are no ẹ máa ká lo phrase ẹ mo ti ní mo fẹ́ máa gbọ́ phrase ẹ má bínú ẹ̀gbọ́n mi pé tí Jésù bá wà yẹn àmọ́ ẹ ká máa lo phrase yẹn ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi ẹ ká fi sílẹ̀ ṣe rí mo kí mọ́mí wa Ewétúgà ẹ̀ka bọ̀mọ̀ mo kí ẹ̀gbọ́n mi tó bá wa sọ̀rọ̀ tán láti Ireland làwọn wà ṣe rí problem tá a ní ni pé we have a set of people tó yẹ pé kòkòrò ni wọ́n kòkòrò kí ló ń pè ní kòkòrò Mr. Ayodeji mo kí kòkòrò tó ń jẹ̀fọ́ wọ́n ní kí ló sọ ẹ̀gbọ́n mi mẹ́yọ̀ ilé lẹ́yìn wà ògùnjò oríṣiríṣi ẹ̀fọ́ ló wà lẹ́ ṣe àwọn tó ń jẹ Nàìjíríà kò ń ṣe politician nìkan o I'm sure pé mo tí mò ń sọ they are some termites tó ń bẹ nílẹ̀ Yorùbá débi pé ìtàn jẹ nínú Nàìjíríà yẹn no be small thing so how do you want them to break up at the moment so interlation ni pé we must continue to enlighten the people giving them the option lele option tí gbogbo Yorùbá ń tẹ̀lé nísìn not gbogbo Yorùbá majority Yorùbá òun ni Tinubu by the time tí Tinubu bá parí ìjọba yìí lélelelelelele o kọ́lọ̀ máa fún gbogbo alẹ́ ní gúngún ẹlòmíà a máa bínú burú because gbogbo tí Tinubu bá try láti ṣe àfi tó bá ṣe sílẹ̀ Yorùbá nìkan ni mò ń sọ yo ló lè sustain o bí wọ́n ṣe títì wọ́n gbé infrastructure kan wá wọ́n ṣe this wọ́n ṣe that but ṣẹ́rí gbogbo policy ó design policy Kàdósò nísìn a máa ṣàìsùn ni òun àtìyàwó ọlọ́mọ ẹ̀kọ́ máa jà lójoojúmọ́ because ó fẹ́ fix kíni ó fẹ́ fix central bank ó fẹ́ fix economy Nàìjíríà àbí mo parọ́ tí Kàdósò bá ṣe tán tọwọ́ gbé ọmọ málà kan dé tó da gbogbo ẹ̀rú kí lẹ máa ṣe sí ṣẹ́rí pé ọ̀rọ̀ yẹn ṣẹ́rí pọ́rọ̀ yẹn ó máa difficult gan because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe government ẹ máa ní ẹni institution wọ́n tún lè gbẹ́ lómi ìwà tó máa destroy that same thing ẹ wo Emefiele nísìn ẹ wo bí Emefiele ṣe destroy ẹ but Emefiele kan ló destroy ẹ Emefiele ń ṣiṣẹ́ fún àwọn nọ́ọ̀tì ni ṣé Ọ̀ṣínbàjò ṣiṣẹ́ fún nọ́ọ̀tì ni kí ni Ọ̀ṣínbàjò ṣe fẹ́ lè contest against Tinubu tó bá ṣe kó ń ṣiṣẹ́ fún nọ́ọ̀tì àbí Tinubu ló ní kó jáde ni torí èmi ò tí mọ̀ bí a fact ni pé bí a Tinubu ló ní kó jáde but it shows that the northerners are very very crafty people àwọn elite wọn
ẹ wo nísìn El-Rufai nísìn ó náà ò ṣèjọba pẹ̀lú Tinubu ó níbi kọ́wọ́ ti disgrace òun ṣe rò pé inú ẹ̀ sì máa dùn sí Tinubu tí El-Rufai bá jókòó nísìn pé ó dẹ̀ máa ṣèjọba ẹ lọ àdúró kó fi ṣe tán ṣọdún mẹ́rin tó bá tún campaign orọ́dún kejì ṣe bóòrí ṣe but táwọn bá ti gbà padà kí lẹ rò pé tẹ́lẹ̀ ẹ pé El-Rufai wà lára new government tó ń bọ̀ kí lẹ rò kó máa ṣẹlẹ̀ because we can see the bitterness in El-Rufai but àwọn ọmọ Yorùbá wọ́ọ̀ rí gbogbo táwọn à ń sọ yìí nítorí rò ní pé ẹ ṣe lè sọ pé kí Tinubu má wà níbẹ̀ no Tinubu ti wà níbẹ̀ let him do the needful kó wá bó ṣe máa make sure pé economy Nàìjíríà ṣiṣẹ́ fún yín kó fún yín ní security kí currency wa tí tó ń di bùkúbùkú yìí wọ́n à ń compete pẹ̀lú ní Africa ni kọ́ máa compare owó Nàìjíríà pẹ̀lú South Sudan yẹri pé àrífín burúkú owó Nàìjíríà náírà wa kí wọ́n máa sọ pé àwa àti South Sudan àjọwà pàdípàdé ni wá wọn náà wà àti Burundi kò ń ṣe pé àwọn náà kì í ṣe yan but níbi tí Nàìjíríà délé ní in terms of capacity ẹ̀ ta ní àwọn ti bá wọn èèyàn lórí àwọn bí èèyàn ò ní LinkedIn ẹ lọ sórí LinkedIn kẹwàá àwọn brains kò ń ṣe bí bàbá wèrè tó náà lọ sí United Nations yẹn bomb bastard yẹn kọ́ ni mo sọ à ń sọ àwọn èèyàn tó ní brain tọpọlọ wọn wà ẹ rí wọn níbẹ̀ ní film industry ẹ jẹ́ parọ́ kan fún yín ní 2018 or 2017 mo lọ sí Turkey mo lọ cover event kan film industry ni àwọn ọmọ Ben Bruce wá síbẹ̀ Silverbird is the biggest cinema event in the world but Turkey lọ ti hostel àwọn tó dẹ̀ hostel yẹn nígbà lọ ti gbé mi lọ mo wá pàdé man tó wá láti Nàìjíríà tó wá represent National Board of Film kìnìyàn kan mo introduce ara mi sí wọn ẹ mọ̀ pé àti ṣe Yorùbá nation nígbà yẹn mo kàn ní ẹ̀mí náà mọ Nàìjíríà ní mí ìgbà tí mo ti rí wọn tó wá gbádá mo súnmọ́ wọn wọ́n sá sẹ́yìn kí ló ń ṣẹlẹ̀ létà ni èèyàn kan sọ fún mi pé ṣé mi mọ̀ pé bí ṣe ń súnmọ́ wọn yẹn dábì pé mo fẹ́ rí àṣírí wọn because initially lóòótọ́ ẹ mọ̀ pé star code lọ fi rán wọn wá sí gbogbo àwọn event yẹn bí ọ̀dọ̀ máa mọ̀ pé bẹ́ẹ̀ mi náà máa fẹ́ já nǹkan kan níbẹ̀ but in the nutshell kí mo fẹ́ sọ ni pé ìgbà tí mo rán àwọn Ben Bruce Silverbird the film industry is a very very powerful one of the most heaviest network ni láti fi make owó gbogbo sinimá tẹ̀ ń rí yẹn owó burúkú ń bẹ níbẹ̀ but what we are saying is that in the long run ṣé irú àwọn Ben Bruce yẹn máa fẹ́ yẹ kí Nàìjíríà pín so we are talking about so many people that do not want Nigeria to pray so but we cannot be tired we have to continue to give the alternative what is the alternative wọ́n ní kọ́ restructure Nigeria wọ́n feel yeah ẹni sọ̀rọ̀ yẹ kí Mr. P sọ̀rọ̀ wọ́n tẹ̀ tí sọ̀rọ̀ látẹ̀ kan ẹni sọ̀rọ̀ Mr. Dennis Mr. P ẹ sọ̀rọ̀ Mr. Dennis ẹ hold on. ẹ máa sọ̀rọ̀ à ń gbọ́ Mr. P. Okay, sir. We really appreciate pé ẹ tẹ̀ gbé mi sókè mo really appreciate ẹ jọ̀ọ́ ẹ má bínú sir. Nǹkan tí èmi kàn fẹ́ béèrè tí mo dẹ̀ fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́ ṣé ó a sì lè ní àǹfààní àti gba Yorùbá nation because ṣé ti rí ẹ ti mute àgbọ̀n yín mọ́ sá o. nẹ́tíwọ́ọ̀kì yín ni o àbí látọ̀dọ̀ wa ni àgbọ̀n yín. Go ahead. àti gbọ́ yín nísìn. torí ṣé ìgbà tẹ̀ sí nílẹ̀ kan mo rí tí Mr. Dennis wọ́n sọ ọ̀rọ̀ kan meanwhile Mr. Mayor wá sọ pé àwa ta wà nínú ìlú la wà ń bẹ̀ meanwhile ṣé tí rí mo dẹ̀ sọ fún wọn lẹ́ẹ̀kan mo ní pé tí ẹni tí bá ṣẹlẹ̀ nínú ìlú ìfúdà ọjọ́ ọmọ ìlú náà bá àlejò tó bá wá sínú ìlú ẹ̀ tó bá wù ẹ́ ní ìwà kan kò sí anybody tó máa blame bí kò ṣe ní ìlú yẹn most àwọn corruption tí ọmọ ìlú corrupt ní Nàìjíríà 100% ti ẹ̀wọ̀ gọ́ọ̀mẹ̀ntì ló ti wá gbàgbẹ́ pa àwọn gọ́ọ̀mẹ̀ntì gangan ní bàbá àsàlẹ̀ àwọn corruption so nínú Dubai tá a wà ẹ̀ báyìí nìsín tí wọ́n bá sọ pé títí tó wà yìí má sa eré o tó bá sọ pé má
sáré tí wọ́n bá débẹ̀ tó bá sáré wọn ní ilé ẹ̀ kábàkábà ṣe get Yeah. máa jẹ kó sáré o tí ní ibi tó ti ní kó má sáré tó bá sáré ẹ̀ the next 1 second wà á rà láti lórí fóònù ẹ̀ ṣebí gọ́ọ̀mẹ̀ntì ló ṣe meanwhile tó bá jẹ́ ìlú wa ní nàìjíríà ló bá ti sọ pé ẹ má ṣe nǹkan báyìí o tí ọmọ olówó bá débẹ̀ tó bá ṣe nǹkan yẹn nǹkan tí mo sọ tó bá jẹ́ pọ̀ ọmọ òlú ló ṣe sẹ́ẹ̀tì náà láti lọ́ọ́ máa wọlé sórí fóònù ọ̀dẹ̀ máa lọ sọ fáìnì ẹ̀ tó bá tó state tó yẹ kó sọ fáìnì tí ò bá san inú ilé ẹ̀ náà ti máa lọ bá ọmọ àdé jáde. àwọn àìtí de system yẹn rárá nàìjíríà ò tí ì dé bẹ́ẹ̀ yẹn rárá we are still 60 years behind the ten sọ yẹn but ẹ go ahead mo gbọ́ yín. wọ́n béèrè pé ṣé economy ẹni sùúrù Mr. Omeyo ẹ jẹ́ kó land agbọ́dọ̀ jẹ́ kó land ẹni sùúrù Omeyo ẹ jẹ́ kó land. Check òun ni wípé kí crime táwọn èèyàn wa náà commit bẹ́ẹ̀ ti pọ̀ jù. ẹ jẹ́ kó land ẹ tí jẹ́ kó land ẹ jẹ́ kó land ẹ jẹ́ ká jẹ́ kó land ẹ gbóhùn sókè Mr. P. tẹ bá láwọn ọmọ nàìjíríà à ń kọ́rọ̀ ti crime lóòótọ́ kò sẹ́nibọ̀dì tó hùwà burúkú nù rí tó lè lọ scot free. tó bá ń wò ó ràn wọ́n ṣe ń wò ó ràn ni. Okay, now Mr. P ẹnisu kí lẹ rò pé wọ́n fi ń lè mú àwọn tí wọ́n commit crime yẹn ọmọ Igbo ni ọmọ Yorùbá ọmọ Nàìjíríà ni ọmọ Asian ni ọmọ Chinese ni gbogbo èèyàn náà ni ó ní criminal láàrin wọn kì í slow this TV kí lẹ rò pé wọ́n fi lè make it possible in tó fi make it possible ó wà nínú tí wọ́n. because wọ́n jẹ́ one language. kò ṣe yẹn number one ẹni sùúrù kò ní kankan ṣe pẹ̀lú language ẹni sùúrù wọ́n ń pè ní integrated national database ní database ní Nàìjíríà database ní. nígbà tí president Tinubu tó lóun fẹ́ bẹ̀rẹ̀ àwa tá a wà ń gbà ẹgbà mò ń sọ fún àwọn tàjọ wà ń gbà ẹ fún àwọn ọ̀rẹ́ mi tó wà Nàìjíríà mò ń jẹ́ kó yé wọn pé tí Tinubu bá wọlé kò sí ẹni tí Tinubu lè ṣe because tẹ bá wo nísìnyí ní ẹni bí àná bí ìjẹta ní sọ wọn ti ń gbé fọfẹ́yìn fíṣì Tinubu níwà ẹ tẹ bá ní kẹ tún dín nǹkan kíní ẹwò táwọn Amẹ́ríkà wọ́n lọ wú kíní jáde torí ogun tó ní kí Tinubu lọ́jà tí ò lọ́jà òun ló fẹ́ mú ọtọ́ fi lọ wú kíní jáde níwà ọmọ Haúsá wèrè ti fídíò lọ bá wọn pé ogun tẹ ní kó jà wà la máa já gbé yìí so bẹ́ẹ̀ sì ni pé tá bá lè rí Yorùbá nation ìgbà tí Tinubu bá fi lè lọ ṣe tó bá fi lè ṣe níwà ó sọ ọ̀rọ̀ kan ní táìmù kò tí pé bí ọ̀sẹ̀ méjì tó gbé wọlé tó jẹ president tó gbà pàṣẹ lọ́wọ́ ó sọ̀rọ̀ kan gbà ó ní wọ́n fẹ́ yọ ó ní tó bá fi lè sọ pé wọ́n fẹ́ yọ òun dáàmì sọ wọ́n fẹ́ dismantle Nàìjíríà nìyẹn tó bá máa dismantle Nàìjíríà kó fẹ́ kan dismantle Nàìjíríà. because tá a bá ń dúró ìgbà láìpẹ́ ní ìsìn bàbá yìí sọ̀rọ̀ nípa pé economy ṣé economy ló mú lágbà kan tí ó kún pọ́ọ̀tì ní Lagos State Haúsá ló ń jẹ director ń bẹ̀ kò tí sọmọ Yorùbá ọkàn tó jẹ director bẹ̀ ẹ sọ kọ́kọ́ wo tí Nàìjíríà ń benefit láti north. Okay, all right. ẹ jẹ́ kí n guide yín lórí ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn UAE lẹ́yìn wà bí ṣé ní UAE tẹ́yìn wà yẹn ǹjẹ́ wọ́n ní 1,000 illegal routes tó wọnú bẹ̀. kò sí sà. That's it. Nigeria has about 1,000 illegal routes. That is number one. So nígbà tá a bá ní 1,000 illegal routes tó wọnú Nigeria that means pé àmọ́ ẹni tó ń wọlé movement of goods wọ́n ń gbé cocaine wọlé ni wọ́n ń gbé ìbọn wọlé ni wọ́n jíyàn gbé wọ́n gbé jáde ni wọ́n jíyàn wọlé ẹ mọ̀ pé àwọn kan tó ń gbé àwọn kan wọnú lé láti ta láti other African country wọ́n fi wọ́n ṣe ẹ mọ̀ pé wọ́n tún lọ ẹrú nínú Nàìjíríà yẹn tó ń ṣàwọn Nàìjíríà tí mo sọ yo wọ́n máa kó àwọn kan wá láti. ṣe bẹ́ẹ̀ gbàgbà tí Buhari kó tó kú bẹ́ẹ̀ Buhari sọ pé ó ti fẹ́ nára ẹ̀ sọ ni pé kàn jẹ́ kẹ́nìbọ̀dì máa wọlé láti north side tí ń wọlé gbogbo bọ́dà tó wọ Nàìjíríà tó wọlé Yorùbá. So we are dealing with a big problem because according to Intiwosoni 2014 National Conference, wọ́n ní movement of goods, persons and services, the federal government should strengthen its borders surveillance in a manner that prevents unlawful entry of goods, persons and services. Ṣé nígbà tẹ́yìn máa wọlé sí Dubai ṣé unlawful lẹ́yìn wọlé? Kò possible. And ìdí tó dé ṣe lè ṣe bẹ́ẹ̀ ni pé because Emirates ni wọ́n even though bó ṣe jẹ́ Emirates yẹn wọ́n ní different Emirates tí bá right àbí ṣe bí so Emirates kankan wọ́n mọ̀ pé tẹ́ bá wọlé
bí mi ṣe gbọ́ bí Dubai tíyàn bá wọlé tó o dẹ̀ rí ní ohun tó fi máa jókòó síbẹ̀ ìjọ tó bá máa jáde o máa san gbèsè. Why tó ṣe ṣe because wọ́n ní borderline tó wà threatening. Àwọn ló easy jù láti wọlé tó bá ti wọlé ó wá kó bó ṣe fẹ́ jáde wọn ò ní kó má wọlé ìwọ wọlé pẹ̀lú visa kó wá jókòó pa síbẹ̀. Ibi tó fẹ́ gbà jáde làwọn fẹ́ rí but nígbà táwa ní 1,000 illegal routes now wọ́n sọ pé nípa immigration and internal security there is also the need to have a regional approach. Kí ló ń pè ní regional approach? Regional government. Because kí ni regional approach? Kí Ondo state ilẹ̀ Yorùbá kó ní regional approach láti lè deal pẹ̀lú influx. Then many people are mixing this up. Wọ́n rò pé tó ra fẹ́ gba Yorùbá nation is because of terrorists nìkan. No. It's not because of the terrorists. It's because of we want to have a Yoruba economy. We want to have a Yoruba security. Yes. We want to have a Yoruba ambassador. Mo fẹ́ ká ní Yoruba ambassador ní Turkey. Mo fẹ́ ká ní Yoruba ambassador ní UK. Mo fẹ́ ká ní Yoruba ambassador ní gbogbo àgbáyé pátápátá tó máa jẹ́ agbẹnusọ wa, representative wa. Tí bá pe Nigerian embassy nísìn, they are not going to pick up. Yeah. So we are not one. So kí wá ní kí ní àǹfààní pé àwa jẹ́ big but àwọn tó wà nínú ilé ẹ̀rọ pa èyí nìkan lè wà affected ni àwa gan ta wà ń ta we are affected àwa gan tó wà affected ìjọ yín lọ because ẹni tó wà níta tó ní the support the government láti embassy tí wọ́n lè send representative ẹ lọ sí Libya kẹwàá àwọn èèyàn tó wà ní prison níbẹ̀ mo gbọ́ yín. níbo ló ti fẹ́ rí ẹni tó dẹ̀ ṣiṣẹ́ níbo ló ti fẹ́ rí 500. So until our people start to get all this message, wọ́n máa mọ̀ pé this union tó ń pè Nàìjíríà yìí, okay, wọ́n tún sọ̀rọ̀ nípa border control. Kí ló ń pè ní border control? Ìlú tó bá ti lose the border, o. Tẹ́ bá ti lose the border yín, that is the end of it. Nigerian government must strengthen of the country's land, air, and the sea border. The most problematic, however, is the land border control because of the expansive nature of the land. It is too big. It is not too big. It is too big. Let us break it to pieces. Let us do what they called velvet divorce. Man sọ ìlú tó ti ṣe velvet divorce yẹn. Kí ló ń pè ní velvet divorce? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wò. Tá bá ní velvet divorce. Divorce. Yeah. Wọ́n pè kíní kan ní ẹni sùúrù ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ díẹ̀. Velvet divorce ó ṣẹlẹ̀ ní Czechoslovakia. Ẹ tẹ̀lé mi ká lọ. Dissolution of Czechoslovakia. Ìlú kan ló ń jẹ́ bẹ́ẹ̀ nígbà kan rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo ìlú yẹn. Czechoslovakia was a landlocked state in the Central Europe. It was created in 1918, 4 years after the amalgamate in Nigeria, when it declared its independence from Austria and Hungary in 1938. After the Munich Agreement, the Sunderland became part of the Nazi Germany, while the country lost further territory to Hungary and Poland. Poland yẹn ni ẹ̀rọ pé mo ní mọ́mí wa kan ní kí n ṣe program lórí Poland. Poland lẹ́ni nísìn is 37.75 million. Ẹ̀dín sùúrù síbẹ̀. Ẹ ká padà sí kí ló ń pè ní velvet divorce. The dissolution of Czechoslovakia, which took place on December 31st, 1992, was the self-determined split of the Federal Republic of Czechoslovakia into the independent countries of the Czech Republic, Slovakia. Both mirror the Czech Socialist Republic and the Slovakia Socialist Republic, which had been created in 1969 as the constituent state of the Czechoslovakia, the Socialist Republic, until the end of 1989. It is sometimes about mute, Omeyo, about mute. It is sometimes known as the velvet divorce
a reference to the bloodless velvet revolution. Omeyo ti ń dáná ọgbọ́n kan táwọn sọ mọ́ ẹ̀jẹ̀ mẹ́tàn látọ̀dọ̀ mi. Velvet divorce, a velvet revolution or a gentle revolution was a non-violent transition of power in what was then the Czechoslovakia, occurring from 17th of November to the 18th of November 1989. It is a popular demonstration against the one-party government of the communists. Ìjáwá náà lè ṣe the same thing. Mo kí ẹ ìyàwó dáadáa, má bínú pé mo ti get stuck sínú program. I'll get in touch pẹ̀lú ẹ in a minute. So now ẹ jẹ́ ká lọ wo background that velvet divorce, because táwọn èèyàn máa ní ẹ àfẹ́jáde wọ́n máa pa wá ní wọ́n máa ṣe kíní kan ní. If the crowd is there tí gbogbo wa bá pọ̀, there is tendency that the government will collapse. The velvet revolution, also known as the gentle revolution, was a ẹgbọ́ bíbá wọ́n gbébọn wọ́n pààyàn wọ́n dá wàhálà sílẹ̀. It is a mo kí Yorùbá nation movement. It is a non-violent transition of power in what was then Czechoslovakia that was occurring from the 17th aago mẹ́fà máa parí ètò yìí, because we are now almost 3 hours. It was the event that happened from the 17th. So ẹ jẹ́ ká how many days láti 17 tó fi gbéjọba yẹn wá sísàlẹ̀. Tó bá jẹ́ pàwọn náà rírò ẹ̀ ṣe ní July 3rd ní Lagos State ní tendency pé Nàìjíríà ti pín máa wà. How many days ló fi ṣe revolution yìí níjọ́ náà lọ́hùn? 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28. 11 days ló fi wà níta. Àwa máa ṣe kúchúkúchúkúchú a máa sá wọnúlé. A máa ṣe chúkúchúkúchúkú a máa sá wọnúlé. Tó bá jẹ́ pé bá ṣe ń wà níbẹ̀, èrò ń dé bá wa níbẹ̀ ni, èrò ń dé bá wa níbẹ̀ ni, the government will collapse. Ààrẹ ti gba Yorùbá nation, kò dẹ̀ sí tàjẹ̀ sílẹ̀. And that's as simple as that. Gbogbo àdúgbò táwọn papọ̀ ní ẹ̀ nígbà yẹn. But because àwọn kan ní ẹ kò lè rí bẹ́ẹ̀, ó lè rí bẹ́ẹ̀. Because àwọn kan tí ìfẹ́ jẹ́ ká lọ. So there was a movement níjọ́ náà lọ́hùn ní 1989 ọmọ tó bí ní 1989 nílùú yẹn nísìn tó ti pín ó bẹ́tà ju èmi àti ẹ lọ. Popular demonstrations against the one-party government of the Communist Party of the Czechoslovakia included students and the older descendants, àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà. The result was the end, ẹgbọ́n mi bá dáadáa o, in tó mú òpin 41 years of one-party rule ní Czechoslovakia ni mo ń sọ yìí. 11 days ló fi gbé wálẹ̀. Kò dẹ̀ sí ìjà kankan tó di pé ìyàn yìnbọn fún anybody. Tó bá tẹ̀ yìnbọn méjì mẹ́ta, èèyàn mélòó ló fi yìnbọn fún níbi térò pọ̀. But kí làwọn wá? Àjókòó à ń dúró de miracle. Miracle rẹ̀ sí nínú pé a fẹ́ gba Yorùbá nation. A máa ṣiṣẹ́ débẹ̀ ni. Àwa ni ọmọ wa ti fẹ́ bọ̀, ẹ máa ẹ̀ka tó lọ tú direction yẹn. Ọmọ wa kì í gbé èèyàn kò rọ̀ gbé ìlẹ̀kẹ̀ lọ sí di ẹlòmíì. Ẹ já gbé sí ìdí Tinubu, ẹ máa ẹ̀ka gbé fún Àtíkù, ẹ máa ẹ̀ka gbé fún Peter Obi. Ó ti wà lọ́wọ́ ẹ̀ nísìn. If Tinubu failed to deliver fẹ́yìn, torí kò ní deliver fẹ́mi, because I don't trust Tinubu to break Nigeria. Fact ni mo sọ fún yín. I might be wrong in the future, but presently now I don't see that happening. And I'll continue to say that until we see what the situation is. Ojun kan gbogbo wa ni. If we are still doing what we are doing 3 years ago and start it now again, we can shut down this government. Kò mí pa àbá government ìjà. No, it's just that we are saying that we are tired of this nonsense called Nigeria. Tinubu kọ́ là ń bájà. The whole structure tó ń jẹ́ Nigeria la wà against. We are not against Bola Tinubu. But àwọn kan máa ní but ẹ bá ṣe bẹ́ẹ̀ ẹ were against the government ẹ. Okay, let him run the government. Tinubu kì í ṣọba ní Nigeria. He is only a president for a limited period of time. Tinubu kì í ṣe Ọọ̀ni of Ifẹ̀, kò dẹ̀ ń ṣe Àwùjalẹ̀, kò dẹ̀ ń ṣe ọba Aláké, kò dẹ̀ ń ṣe ọba Olúbàdàn. That means pé tó bá ṣèjọba yẹn tán kò tẹ̀ ní right láti sọ pé òun fẹ́ ṣe third term bí Ọbásanjọ́ ṣe fẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa ronú o. Ẹ má fi sentiment sọ̀rọ̀ tó wà nílẹ̀. Yes, ìjọba wà ń bẹ̀, kò stop pé right to self-determination, inalienable right. We will come out,
we will tell the government that we want to go, there will not be one single bullet lọ́mọ àyìn. But kò ń ṣe pé kéèyàn 20 jáde káwa náà ṣe Yorùbá nation now. No, we are talking about 10 million Yorùbá people. 11 days we shut everything down and then the country would dissolve peacefully. Not only ṣe kankan. Yorùbá náà lè ṣe kankan láwọn tó fẹ́ lọ. Eventually tàbí tá a bá lọ náà a ṣe máa wá fọ́ọ̀mù political party tira wa nínú Yorùbá country yẹn. A máa form political party. Èmi náà lè lọ join party kan, ìwọ náà lè join party kan. Àwa jọ máa ṣe government ní gbogbo province wa nílẹ̀ Yorùbá. Àwa máa béèrè pé ta ni wọ́n ní kó ṣe títì ibẹ̀ yẹn kò ṣe, kí ló dé tó ṣe máa bọ̀ bí dezeni à ń gbé lọ court. Ó máa ṣẹjọ́. Àìmọye àwọn olówó yín tó ń ṣe government FFK ọjọ́ wọn ló ti lọ sí court nísìn wà tí ìròjútu ẹ̀. Rotimi Amechi ní ó mú 4 billion àbí kíní kan billion lọ ní kó fi ṣe airport kan nílẹ̀ Igbo tó ṣe. Tó bá máa jáde nísìn á jáde bí gbé àtẹ́ pé honourable kan ṣe ni. He is no longer in government but he is still working as if he is in government. Ó ní mọ́tòkè tó ń lọ àní níyàn bá lówó tiẹ̀ but a mọ̀ pé inú Nàìjíríà ló ti rówó yẹn. Dino Melaye nísìn ó náà fẹ́ ṣe Kogi state governor ní next month. Àwọn ọmọ Yorùbá ní ẹjẹ́ ká fi sílẹ̀ kó ṣe nítorí pé wọ́n fẹ́ gbowó díẹ̀ lọ́wọ́ Dino. But when we have a whole country ní Kogi state, we can control the state. We can make sure that 191 local government ilẹ̀ Yorùbá is well taken care of. A ṣe máa ṣe politics níbẹ̀ definitely. A jọ máa select ni kò ń ṣe politics ẹ̀bà àtàmàlà tá à ń ṣe. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá public transport wọn ọ̀fẹ́ ni. Mò ń bọ̀ ní ìjẹta yìí àwọn ọmọ ìtọ́ bá ti sọ bus pass wọn gbogbo gbà lọ́wọ́ apply fún again. Òun lè lé ìbí bá wọn ní fún wọn yìí but at least message tó wà ní bíbá kò sọmọ kan nílùú yìí tó máa sanwó bus. Pé tíyàn bá wà lórí social media kí nǹkan mi máa lọ máa reflect. Transport for London parent and guardian mo ní láti fún yín lórúkọ aláti san £20 nítorí pé ọmọ yẹn ti sọ bus pass yẹn nù. For every time tó bá ti sọ bus pass wọn nù problem tàwa parent nìyẹn àmọ́ láti san owó míì láti fi gba bus èmi lèmi san bus pass àwọn ọmọ wọ̀ kí n san so ìwọ tá ń tiẹ̀ sọ fún ẹ pé má tẹ̀lé Koiki Media má tẹ̀lé Yorùbá Nation náà àwọn ọmọ ń tiẹ̀ ń gbádùn ní London wọ̀ kí n sanwó bus ọ̀fẹ́ lọ́wọ́ bus nílùú yìí. So why are they telling lies? And this is why we are saying that tabati ní country tiwa kí ló dé tá lè mandate pé gbogbo lẹ̀ Yorùbá pátá láti A to B títí dé age kìíní kan ó ní age limit náà as long as tó bá wà ní full time education ni o àbí tó wà ní ibi tó ń pè ní tertiary training ground tó ti ń train èèyàn. ọmọ ẹ̀ nísìn thank you for your recent online application for Oyster photo card as you have chosen to have your child age verified blah blah blah. Lẹ́sẹ̀kẹsẹ̀ wá sẹ́ndẹ̀ sí tàbá wá jókòó tá à ń sọ fún yín pé ṣé àwọn ọmọ tí yín nísìn ṣé wọ́n lè wọ dánfó kọ́ má sanwó nílẹ̀ Yorùbá lẹ́nìí bí Lagos ṣe wà lẹ́nìí nísìn ṣé Lagos state lè afford láti jẹ́ pé kẹ́ wọ public transport kẹ́ má sanwó fáwọn ọmọ ni mò ń sọ kò ń ṣe fàgbàlagbà lọ láti lọ ṣiṣẹ́ bó wọ́n ní ṣe kò ń ṣe pé Lagos ò lówó yẹn but ibi tí Lagos ń kówó yẹn lọ ó ti pọ̀ jù owó tí Lagos ń pa nínú port authority wá dá fún federal wá mú díẹ̀díẹ̀ wá dá padà fún Lagos state ìjọ la fi máa ṣe gbogbo yẹn dà. Now we can do a velvet divorce if we are serious. Ẹ jẹ́ ká tún kà díẹ̀ sí on the 17th of November lọ́ba sọ pé àwọn ò fẹ́ mọ́ enough is enough. Ẹ wo government tó ti run for 41 years àwọn èèyàn wá jáde pé ẹni máa kú ni ẹni máa kú ló máa kú wọn náà wọn ò fẹ́ mọ́ 41 years ni government ẹ̀ fi ń run ìjọba. Wọ́n bá jáde ní 17th of November 1989 International Student Day riot police suppressed a student demonstration in the Prague Prague. The event marked the 50th anniversary of a violently suppressed demonstration against the Nazi storming of the Prague University in 1939 where 1,200 students were arrested and 9 have been killed. Kò ń ṣe Nàìjíríà àti Áfíríkà nìkan ló ti ń pààyàn olórí burúkú làwọn military tó wà níta náà they are wicked but àwa la máa put the full stop to the nonsense tẹ́bá náà ẹ̀fẹ́ bẹ́ẹ̀ tí Tinubu bá ṣe tán tó bá dá padà fún north in tó bá ṣẹlẹ̀ náà lájọ máa wà nínú ẹ̀ but èmi mọ̀ pé ogun ló máa padà ṣẹlẹ̀ so in avoiding of the ogun yẹn ẹ ṣe jẹ́ ká jáde nísìn ká finá mọ́ pé a ṣe mọ́ ká fi full stop sí. Mo sọ láàárọ̀ pé àwọn kan rìn láti
ìlú kan ní east of England after Manchester ó take wọn ní oṣù kan láti wá sí London barefoot wọ́n rìn ní is about 101 miles tí bá ní ká ṣe rally nísìn ẹni tó wà London náà fẹ́ wọ mọ́tò a ní Mr. Koiki tẹ́ ẹ̀ bá send owó mọ́tò àwọn kan tó ń béèrè owó pé a gbọ́dọ̀ fún àwọn ìyàwó àwọn lówó káwọn tó jáde ọmọ Mr. Mayor ẹni 2 minutes mo fẹ́ parí ètò ìlágo 6 yìí tí mo ṣe ti tó ẹgbọ́n sókè tó bá yá gbogbo wa tàbá rẹ́dì àjáde. Quite very interesting. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Láṣẹ Èdùmàrè ó dà pé tí mo gàrí o àbí kílẹ̀ ń jẹ́ mẹ́rin pẹ́ ní ti ń ṣe yànyànyàn ìyàwó ti fún yín lóúnjẹ ẹ jẹ́ pa ẹ̀pà tí ó dẹ̀ máa fresh ju tèmi lọ ìtọ́gbọ́ àfẹ́mi ó ti ń soft díẹ̀díẹ̀ kò gbẹ mọ́ bí ti tẹ́lẹ̀ wọ́n máa fi mu gàrí ni. Dennis ó yẹ ẹ bá kéwòn àwọn aráalé kan tó máa lọ. gbogbo ara lé o bá ṣọkan akin ẹ jẹ́ ká di ojú kan káfí kan gba Yorùbá nation. Agbára Ọlọ́run. tábàlà méjèèjì sílẹ̀ àníbì kankan lọ ó dà jọ fojú àfọ̀fọ̀ tán àti tó máa dálẹ̀. ó dà má torí pé ọmọ wa jẹ́ ó ṣe nẹ́ẹ̀tì tìrì kó wá sínú wàhálà yìí o. so ẹ̀jẹ̀ náà yẹ kó tún wáyé mọ́. ó dà ìjẹ́ ká ti bẹ̀rẹ̀ ká lọ sí drawing board. àwọn ẹlẹ́sìn tá a bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ àwọn ìbánà àwọn bill ọ̀gá tá a pín fún àwọn èèyàn tẹ́lẹ̀. ká túbọ̀ lè máa ṣe é sí i ó dà ọmọ pín fún àwọn èèyàn wá sí ọmọ ìpè Yorùbá nation is back in full. ó dà ẹ ṣé gan ni Ọlọ́run bá ràn gbọ́ wa lọ́wọ́. thank you so much ẹ ṣé gan ni. tó mo máa kí gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ̀yin ọmọdé àtàgbàlagbà àti ẹni tá a dárúkọ àtẹni tá a dárúkọ mo kí Prophet Dr. Wale Ajala mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n mo mọ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n kan ń wo gbogbo bí kan yẹn ṣe ń lọ pé ẹ̀yin ọmọ yìí ẹ ṣe ká tó létò dáadáa afẹ́kájọ tó létò náà ni ẹ má fi wá sílẹ̀ Mr. Shitu Mokin my name is Olami Koiki thank you so much ẹ rí i pé àti so my other hard drive yẹn a kò ní láti increase táwa tí ìrówó rà mí I increase the capacity hard drive so that I think it's less than èlò tẹ̀ ní mo rí lórí Amazon and kò bí i £37 so màá rà àfi sínú ẹ̀ àṣì máa manage ilé títí tí so ẹ̀ ń tẹ́ bá ṣe join ẹ máa láti lọ wo program yẹn láti beginning nígbà tá a tú laptop yẹn palẹ̀ that is what I used to do before I'm a computer engineer I do repair and software installation as well but we are stuck with what we are doing now mo kí n bàbá wa Shitu ọmọ mi ẹ ṣé gan ni Lucas and the rest of you as well if I don't come out again we'll probably say $2 ni a lè gbé àwọn kan wọlé mọ́ I have to go now ẹ má bínú oúnjẹ tó ṣe gan ti tutù mo ní láti lọ jẹun mo dẹ̀ ní láti àwọn videos kan ṣì wà tá a ṣe ní on the 1st mo fẹ́ upload jáde nínú fóònù so I still have to be working behind the scene thank you so much everyone have a very good evening Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀ ọba Elédùmarè kò ní jẹ́ kó gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ gbogbo àwọn tó bá ń ronú pé káwọn gbalẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́ Ọlọ́run ọba kò ní jẹ́ kó gbà mọ́ wa lọ́wọ́ what God cannot do does not exist inshallah àwa la ní sí àgbẹ̀yìn mo kí gbogbo alẹ́ nǹkan sí o Ìgbòho Òòṣà kó àdúró tí o Bàbá Akíntóyè Ìbà Gani Adams Àgbẹ̀kọ̀yà OPC gbogbo iná la kí o láìfẹ́ ní kankan sílẹ̀ o gbogbo ẹ̀yin ọbalẹ̀ Yorùbá ẹ̀yin kábíyèsí mo kí yín o àjọ kan kábíyèsí àní ìwọ ọmọ gágágá yìí mo rántí àwọn ọba kan tá a lọ bá Koiki Media mo kí gbogbo ilé kan sí o gbogbo ọba ilẹ̀ Yorùbá thank you so much have a very good afternoon and bye for now. ẹ̀yin tèmi lórí Mixlr